I will ginger up. Good morning, guys. Wow, this morning is Oroloro, and I just have 1 hour to talk. Possibly, I can do all the talking in 1 hour. See, on this social media, Kama Paro gbogbo ala ní favorite when it comes to celebrity. Ṣé mo parọ́, yes or no? Yes, so thank you, Diva. Bó ṣe ń gbà máa tap, ó wà òkè ó máa fún ẹ ní inspiration. I like, my mouth is not good. My mouth is not good. This morning is Oroloro. You see this thing called blogging. A man gets it wrong. Ó dẹ̀ ti sú mi láti explain fún yín. Good morning, kò ní bàjẹ́. Ó dẹ̀ ti sú mi láti explain, define. Sọ fún yín nǹkan tó entails, and you can now bring your own personality into this thing called blogging. As well as being a speaker, as well as anchoring shows, all those things. I don't know how to help you people again. But I think ìwà bàjẹ́, like you are who you really are in real life. I'm an idea tó bá fẹ́ wà ní public space. Oh, only hide 100%, but 30% you have to be able to hide it, control yourself. E.g., for example, being a pastor, bí Àgbàlá Gabriel ẹ̀sìn tó yọ lórí burúkú. Tó dẹ̀ jẹ́ pastor, ó yẹ kó hide ìwà promiscuity àbí promiscuous ẹjọ́ ẹ̀yà mi lóyìnbó. Ṣó yé yín, ó yẹ kó hide ẹ̀ àbí kó má ṣe rárá àbí kó má reduce, kó jẹ́ kí ìwà iṣẹ́ Ọlọ́run àti iṣẹ́ charity ẹ̀ kó pọ̀ ju ìwà burúkú títí ẹ̀ lọ. I'm a chronic fan of Wunmi Toriola, but you will hardly see me carry it on my head. She does not have to know. I don't have to do notice me. I don't have to do she carry me. I don't have to. There are a lot of people that I love on this social. I even stay away from some people that I love. Nítorí pé mo fẹ́ jẹ́ kí bóyá nǹkan tó ń bí mi nínú àbí nǹkan tó ń ṣẹlẹ̀ níta affect the way tí mo ṣe feel pa wọn. So I will just step back and be quiet. I don't know why. Sometimes the Migo man bira me. Why have I been here for so long? And a lot of things, I've never been involved in it. I've never been a victim. Let me just use lose guard. I've been blogging back to back. I got tired yesterday. Torí ohun ojú mi heavy. Then ojú mi wọ medication. Mo follow. Ọ̀nà tí wà okay nsìn mo need upgrade glasses mo kàn ní láti máa maintain tí mo ń lò lọ, so mo ò sùn dáadáa with all those medication. Ojú mi wá heavy torí back to back láti jọ́ tó ti ṣe premiere for everywhere gbogbo phone mi ti hang sí mi ilé screenplay mi ilé ṣe nǹkan gbogbo phone mi ó ti hang. Mo ní láti fún ní like we are 2 days, another 24 hours kó rí wọ́n fi pé, so mi pé mo were active so much that I actually watched a lot of shows. I'm not mentioning names though. So you won't be pé tí wà ti dílé ẹ àbọ̀rọ̀ àfàǹṣà àbọ̀rọ̀ òdì tí wà ti ará ilé ẹ bá lè gbé òun ni kò sọ sí mi directly or indirectly. Because this chat that I'm doing, I am not trying to shape it for anybody. I am not trying to insult anybody. I'm just trying to not like create an awareness, but just point out some observation. A lot of people don't know how to behave. A lot of people, including myself. I'm come out pé mo ṣe pé mo yàtọ̀. Because ìjọ mi ò lè gbọ́rọ̀ ẹnu mi kò fẹ́ wọlé lọ bí bá ti bá lọ bá Yomi Fabi àbọ̀ wèrè tó wo mọ́mọ́ lọ́mọ gbogbo wọn lọ́mọ lọ prison. O lè gbọ́ mi lọ́dọ̀ Temi's platform lánàá kó gbọ́ mi láàárọ̀ kó máa pé àbọ̀mọ yìí ní personality ọ̀tọ̀ọ̀tọ̀. No, mi ní ọ̀tọ̀ọ̀tọ̀. Bí situation bá ṣe jẹ́ ni. A lot of people don't know how to behave. Wọn mọ ìwà wù. A lot of people, the kind of andoki attitude that talk be were age or like majority of these people that I saw, they are in their 40s. And I'm highly disappointed. I don't know why you people don't know social media will never forget.
And you know the funniest part about these people is that they get angry when you put out that horrible part of them. I don't do it. I don't post you when you misbehave too much. I help you people remove it. But some bloggers do not remove it. It is not their fault. Everybody ní nǹkan tí ó work fún. Ó ní mo ṣe sọ, mo ṣe máa ń sọ, that I always say that jọ̀ọ́ torí Ọlọ́run, mo nǹkan tó máa kọ́kọ́ fi trend one, mo nǹkan tó máa kọ́kọ́ fi bọ́ síta lórí social media tó máa fi mọ̀ ẹ́, that you be no, that first impression tó wọ́n máa kọ́kọ́ fi mọ̀ ẹ́, ó ní lè get out of it. It is very easier for me to put on the live video and talk for hours. Torí nǹkan tí mo fi bẹ̀rẹ̀ lélẹ̀. Tí bá tó gbogbo nǹkan tí mo fẹ́ ṣètàn, ó lè jẹ́ bóyá 2 3 tó bá mọ̀ mí láti Facebook, you know what I'm talking about. Mo lè tó 2 3 4 máa gbé dining ọmọ mi sì kéré ńgbà yẹn. The eldest ńgbà yẹn bóyá 4 plus 3 plus, then Shukulu one it was 1 year 2 months nígbà tí mo bẹ̀rẹ̀. So you should not have been here for 6 years. I'm not hungry for views. I'm not hungry for fame. As long as I'm doing that thing, tí mo love, tí mo feel so fulfilled nípa, tí mo dẹ̀ máa pa live video kan mi máa balẹ̀, mi ní máa lọ ronú lórí pillow mi pé jọ. And every day I have sober, I always have a sober reflection time. Every day, kí ni mo ṣe látàárọ̀ bá mo sober. Sometimes I have regrets. Yes, sometimes. Like this last year, October, I was angry about the way I've been going about talking about Yomi. You know, I got so pissed off and irritated about it. I stopped. And at a point, I could not even take it. A lot of these people, they are living I don't care life. I don't know why people don't understand that social media kò ní gbàgbé bí ayé newspaper ò ṣe gbàgbé ńgbà yẹn tá ṣe bring ayé newspaper tá ṣe bring it back. Tó bá lọ wọn museum all over the world, àwọn kan tí ń rí grandma wọn sìn, great grandma wọn sìn níbi poster all museums, musical museums all over the world tí àwọn màmá wọn tó yọ̀ di bonbon bá lẹ́yìn Fẹlá. All these things tó bá tún dọ̀la nǹkan míì tún máa wá tó máa tún dájú social media lọ, ó tún máa continue trend yẹn. Èmi ò mọ why they should understand that anything you do here will still come back to you. Let me now gbogbo nǹkan tí mo sọ sí mo wá fẹ́ ṣe for example any Blessing CEO. Blessing CEO kí ni Blessing CEO fi kọ́kọ́ trend lórí social media yìí. Nǹkan tó fi ń trend lọ́wọ́lọ́wọ́ yìí, nǹkan tó dẹ̀ fi ń trend every time nìyẹn. Fake life, jagba, you know, kò fẹ́ bí báyìí kọ́ mo ṣe rí, báyìí mo ṣe tó, gbogbo wà burúkú yẹn kò lè get out of it, kò sí bó ṣe lè ṣe. Tó bá padà wá tó tún náà tún kọ búùkù mi, tó bá padà wá tó tún ké ẹni tí ò mọ̀ nǹkan tó ń pè ní marriage nígbà tó go into marriage, ẹni tó get out of marriage tí ò mọ̀ nǹkan tó ń ṣe. Ó ń sọ fún yín tó ń cancel gbogbo yín pa marriage. Òun ló máa gbọ́rọ̀ gbẹnu sọ̀rọ̀ wọn celebrity, òun ló fẹ́ bá àwọn èèyàn tó life wọn, ẹni tí ò mọ̀ nǹkan tó ń ṣe. As far as I'm concerned, I see her as somebody tí ò mọ̀ nǹkan tó ń ṣe. For the first time, apart from politics and football, for the first time lánàá mo rí ọkọ mi tó wà interested nínú nǹkan tó ń pè ní trendies. You know, he was looking into Blessing CEO pé irú èèyàn wò lélẹ̀. Mi rí tó ní interest nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí apart from football àti wọn àti TVC àbí kíní ọ̀rẹ́ ni wọ́n mọ̀ mi. Kódà wọ́n lè ṣe no kíní TVC, ó ti sú wọn. À ń wojú ẹ̀ lánàá báyìí. Everybody just tired. A ní láti gbé sí big screen ní parlor watching Blessing CEO live. Nǹkan tó fi kọ́kọ́ jẹ́ Blessing CEO nìyẹn. So whatever tó bá máa kọ́kọ́ fi trend lórí social, be careful. Ìwọ kò lè máa wo rẹ pé o ti get out of it. Àwọn tó ṣì ń wò ẹ́ ṣì ń fi ojú kíní yẹn wò ẹ́. Àwọn tó ṣì ń wò ẹ́, ó ṣì ń fojú whatever tó kọ́kọ́ fi pàdé ẹ̀ wọ́n fi ń wò ẹ́. Mo mọ iye èèyàn tó send message sí mi lórí TikTok pé Flaky gba owó ló wá di báyìí. Àwọn ọmọ dà. Ìwọ gọ́ngọ́ dà ẹlòmíì àbí nǹkan ṣẹlẹ̀ ni. Where is your husband? Lọ́kọ̀ mi wà. Kí ló wá sọ èdè gbogbo ilé tó ń ṣe lórí TikTok lẹ? Àwọn tí ń wò ẹ̀bọ̀ wọn ò lè hold them.
snap out of it. Mo ní mi ṣe nǹkankan. Ó ní òun ṣe nǹkan, this is not you. Mo ní mo kàn take a break from film. No, break it. Mo dey give you points. Hello, mo dey jáde lọ́jọ́ kejì. Mo ní a má bínú. Mi mọ̀ pé bye lẹ ṣe mókè. Màá mọ̀ bí màá ṣe walk out of it. I didn't do anything. I don't do all those things they say. I didn't know I did. And I thought I was even trying my best just to be neutral and not. And then because one read me, baby, I was never like that. If I was like that, oh my, what she explained, you know. But I thought I was having back. Oh no, I was doing the right thing. Oh no, and I was not even busy. I was not busy. Back, yeah, really wind back. See or million àti orúkọ la máa fún world best you know. Ìkúnlẹ̀ Òǹṣèwà jẹ́ ká fún ní Ìkúnlẹ̀ Òǹṣèwà àti million. I don't take nonsense. Mi tí bá sọ million billion ó yẹ kó ti yé yín. I don't take nonsense àti Ìkúnlẹ̀ Òǹṣèwà. Èmi ò ṣe fans on méjì. In fact, I should be in a position to sit now and be helping them to blog Ìkúnlẹ̀ Òǹṣèwà. You understand? But what is my business? Láti gbé parí, màá gbé gbogbo èèyàn ṣépè. If I play you, some people's like, if I want to sit down and do real blogging, my mummy saw one, I saw the fracas. Tiba ṣe proper analysis, the way to ṣe máa ṣe lórí Facebook, tí wàá kọ gbogbo ọkọ máa fi wà burúkú ẹ̀ fi mọ̀ ẹ́ mọ̀. Káàárọ̀ mi still báwo ni. Wàá gbogbo nobody, I will not answer you. I will not, because me, I don't turn on live video every day. And I don't sit here for hours. Nǹkan tó bá mú mi pẹ́ bí mo pé trendies yẹn no ó lé kenka bóyá Peter Agbala Gabriel, you know, all those things like, you know, ó ní láti sọ̀rọ̀. Èmi ò mọ̀ bóyá ń sọ̀rọ̀ kékèké, mi ṣe kí n ṣe short videos. Mo mọ̀ bóyá ń sọ̀rọ̀ 10 minutes, ó máa hard. Mi kí n lè express ara mi kí n lè go here and there. Kí no kí má lọ sọ̀rọ̀ kékeré tó máa di pé wọ́n ẹnìkan wá read minutes mo like yẹn. Irú blogging àti ṣe analytic àbí ẹ̀yà mi lóyún bẹ́ẹ̀ má yẹ kí ojoojúmọ́ àti mi báyìí pẹ́ láti lọ sùn. Tony P ò tí jì yá màmá jẹ mí lórí ọ̀rọ̀ ìbò láàárọ̀ yìí. Èmi ò mọ nǹkan tó ń ṣe yín lórí ọ̀rọ̀ lọ́rọ̀ láì ṣe pé fẹ́ gba sálárì àbí tó bá ṣe tán wọ́n wá ṣe award night, wọ́n wá gbé trophy lẹ́yìn lọ́wọ́. Àtàgbàlagbà àti lágbàlagbà àtọmọdé inú yín ẹ wá ń ṣe rádaràda. Sorry, ẹ má bínú. Ẹ mọ̀ pé mo ti tú. Sorry, ẹ ṣe rádaràda, ẹ ṣe exhibit talent yín, which is good. At least social media will never forget. Your kids will jam you one day and say, oh, you don't know my mom. You don't know my mom in the Nigerian community. Ooh, go type that name. Mo almost put me. But pop up. Let me tell you, your most viral video. Show me your most viral video. Show me what you man post to je pe Google ni wa ti bare. Tí bá fẹ́ post picture kan sí Facebook or anywhere. Tí mo fẹ́ tó bá fẹ́ search mi ní Google, àwọn yẹn ló máa pop up. Mo mọ̀ bí ma ṣe. Òun lanu púpọ̀ nu yín TikTok, bóyá Facebook àbí Instagram make me popular. Asabi Talk make me popular. A lot of things you don't even understand. You don't know. Is that your most viral video that will pop up? And when it pops up, pray that kò ṣe bí tó ti olóyìnbó kò ní ṣòfò ní ṣe kéde ó sì máa fẹ́ àwọn ọmọ yín o. But àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn yẹn, àwa náà ń pípí wọn lẹ̀ fún àwọn olórí kúkún ìyá. Àwa náà ń pípí wọn lẹ̀ fún àwọn olórí kúkún aláìlẹ́kọ̀ọ́ ìyá. À ń pípí wọn lẹ̀ fún yín. Torí nǹkan tó ṣẹlẹ̀ ní few days yìí, ó jẹ́ kémi o, Adéfọlákẹ́mi wà very proud of myself.
because ó nígbà kan tó yẹ kí n ṣinú bí. I am happy I did not, like 2 times with 2 different people tó jẹ́ pé wọ́n wá involved nínú lórí ìjà lélẹ̀ píkele. Thank God I didn't give them attention. I didn't, as if they don't exist. I just stylishly unfollow them. If not, the only thing that makes them active, that actually makes them active or ginger them or keeps them alive on this social media space is dragging. I don't know why. If you want to take side, sit and talk about the good. If you see me talk about Wunmi Toriola, money, tí bá sọ̀rọ̀ lọ́wọ́, tí bá sọ ju 5 minutes lọ, jọ lọ mú jáde. Lọ mú ibẹ̀ jáde. Because mo mọ̀ kí majority yín, you don't like her, but you can't do without her. You don't like her, but you look forward to her movies. Why don't you like her? Ìtorí pé kò take nonsense bí wọ́n náà ṣe take nonsense. Torí kò like kí rẹ́dẹ̀rẹ́dẹ̀rẹ́ torí ó mọ bí tóun ti ń bọ̀. Tó mọ bó ṣe ń kọ́ lè bluff ẹni kò ṣe gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ nìyẹn máa ń nù. Tó bá ṣe nǹkan fún mi nísìn, I will give it to you. I will come back and say sorry. But with that, you already know your place. Me, I'm that kind of person that as it dey hot, as it dey hot. Some of us, sometimes we sit down and say, now we can't deserve husband like this. Now we deserve marriage. I'm part of them. No be wa, abi as I only pass as a kini kan. Kò ṣe real life nìkan ló gbọ́dọ̀ wà. Ó gbọ́dọ̀ gbé wá sí social media náà. The way you post, what you post, ibi tó ti máa lọ comment, especially in tẹ́ ti marry, especially in tẹ́ single, especially in tẹ́ pé tètè bímọ, ẹ ṣì wà single. Mọ̀ pé gbogbo kíní lọ́wọ́ ọkùnrin ló ń wò. In fact, wọ́n sanwó fún àwọn èèyàn kọ́ lọ máa bá yàn ṣọyàn. Èèyàn ti fi lọ̀ mí rí. A wá bèrè lọ́wọ́ wa pé kí la rò ó pẹ́ nìyẹn gbogbo. Ó ti fi lọ̀ mí, mi ò ráyè. Mo gbà ní justice for mo àti mo jáde mo ní wọ́n sanwó fún àwọn èèyàn lọ máa screenplay lọ máa ṣe kíní 200,000 per nǹkan tó bá deliver. I came out and said mo rántí ọjọ́ yẹn, I was not feeling well, I was going to work, mo tún wá miss bus mi. Mo ń rìn ní títì ni. Mo kàn ra tán live video pé kí n fi mo sọ. Gbà tí gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní yọ, ṣé ò padà yọ? Ṣé kò padà yọ? So bẹ́ẹ̀ ló ṣe rí nísìn fún àwọn èèyàn tó ń wá ọkọ, tó ń wá yàwó àbí tó lọ ń bá wọn àwọn cousins wọn ọmọ wọn ṣọ́ family tó mọ wọn fẹ́ lọ fẹ́. Àwọn èèyàn ti ń padà ṣe research nísìn. Ẹ̀dẹ̀ kò sí anybody tó perfect. Èmi náà máa ní time táwọn èèyàn máa ń call me back that I'm not doing it right. Èmi náà máa ní time tó yẹ pé àwọn èèyàn tó bá mi níbi tí wọn tí nǹkan tí mi tó mọ̀ mí mọ́, àbí nǹkan tí mo fi bẹ̀rẹ̀, àbí nǹkan tí mo ṣe fún 5 years ní Facebook, tí mo wá bára mi ní díẹ̀ ní TikTok. Àwọn èèyàn náà máa kọ́, mo máa everybody kò wá ṣe pé kó wá jẹ́ pé nǹkan tó fi mọ̀ yín tó wá di bárakú lórí ọ̀rọ̀ lọ́rọ̀. Trends will come and go. Ṣebí in the middle of ọ̀rọ̀ Àṣàbí Ọlọ́ṣẹ́ ni everything blow. Ni new one jáde. Bó ṣe máa tún ṣẹlẹ̀ nìyẹn. Another one máa tún jáde. So ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe in every trend is nìyẹn. Ẹ má joyè fìjàbí o. It's wrong. And some of you that will sit in your comfort zone, you are not a host, but you always look for where to go and chook your mouth and start submission by me. O man trigger beast yara host don't hide. Submission yon to man wa sórí panel yẹn. So that's why most time you see me. Tí bá mọ̀ pé nǹkan báyìí, I need different opinions, left and right. I played a lot of dice on TikTok. I played different dice on TikTok to know, okay, when I fully start, this is how I'm going to do my things. I have books, mama kon. Tí bá lórí chat ẹlòmíì gbà mí mama, especially tí àwọn likes of Uncle Victor, Abefe, and Oba. There's this man that but I man pe Oba. A lot of them sọ̀rọ̀ tí bá lórí page wọn. Tó bá dé stage kan mo máa ń kọ points le. That's why I don't like bringing people up.
on my page. People can trigger that side of you that you know. Oh, that because so. But show your so, show right. Why to she rọra draw neutral? Why to she fẹ́ gbọ́rọ̀ lọ́rọ̀ sórí? Why tí ma ṣe máa gbé tani mo fẹ́ lọ as an example ke orúkọ kan mo orúkọ kan sorry gbé Nikki Gold ṣépè nítorí pé òun jẹ́ fan ni ìkúnlẹ̀ òun ṣe wà. Èmi jẹ́ fans billion. I no take nonsense. No, it's wrong. You don't need to be anybody ṣépè. You don't need to curse on anybody. You don't need just talk on it. Okay, báyìí ni mo ṣe rí wa ilé báyìí. Ìjọ tí mo sọ, I said I could see myself in both situations. I'm that kind of person that can look at situation and just overlook things like nothing happened and just move on. I can also be that kind of person that will meet you. I will not greet you. Oh my, obvious. Mo de sojo temi náà ṣe rí. Mi ò mọ̀ ọpẹ́ mi ni o yàwó mi ló rí òun òkè wo kí the next person. Mo ní mi ò rí wọn má bínú. And I said I did it purposely. Mo mọ̀ ṣe ni o lè fojú burúkú máa sample mi bọ̀. Ládùú bí mo ṣe wá tán. Fendi mi up and down ṣe fake kò ń ṣe ti turkey. Gold mi ò ń ṣe jù sínú àbálẹ̀ ṣe ń sọ. And I worked so hard láti look that way. Látorí bàtà dé báàgì dé gbogbo ẹ̀. Dé irun mi gan. My hair was not even synthetic, yo. You are the one who be what sample mode. They should make up, you know, on skin yẹn lásán. A minimum dry skin money. And then my season and dry skin. But she ti fẹ́ wọ summer nísìn. Mo ti plan bí mo ṣe máa lọ change cream mi. Ma ṣe okay summer fair white ni mo máa ń lò. CeraVe ni mo try ní winter àti spring and it was so good. Imagine only the next year nsi kin wá lò CeraVe yẹn kí skin mi kọ. Ẹnìkan wá fojú wò mí pé ọmọ yìí rè. No. Oh, ní ṣe bẹ́ẹ̀ láíláí. Mo dẹ̀ kí the next person tí ó tẹ̀ yẹ kí n kí. Tí ó yẹ kí n pọ́nlé mo dẹ̀ pé kí ni mo tún fi karamọ̀ sí. So I could see myself in both of them. No, gbogbo kò sí fún yín tẹ́ wọ́n ṣe judge tẹ́ sọ̀rọ̀ káàkiri olórí burúkú ni wọ́n ló ní gbéraga ni sí tó bá dé situation kan tó bá ti fi ẹ́ pa níbi kan rí tó bá rí opportunity tó bá máa wọ bẹ̀ wá rúgà. Human being ni gbogbo wa. Tí ó bá ti ṣẹlẹ̀ sí o tí lè sọ pé wà báyìí ló máa wù. Yes, ta ló lè ever lórí social media space ever believe pé èèyàn bí Bíọ́lá máa jókòó tí èèyàn bí Bàbá Ìjẹ̀ṣà sọ pé òun fẹ́ fún ní listening ears. So kò sí anybody tó lè wù pé but when it comes to ọ̀rọ̀ lọ́rọ̀ that will come and go tó máa wá kó àwọn nìkan kú ọ̀rọ̀ wọn. You need to be careful. You need to be careful. Ó máa ń dàbí ìgbéraga ni when I say ọ̀rọ̀ mi tó mi sọ. Ẹ má gbéyàn wá sókè ọ̀rọ̀ mi. The reason tí mo ṣe máa ń sọ bẹ́ẹ̀ nìyẹn. Because o lè wá sórí panel mi kó wá máa sọ pé bẹ́ẹ̀ ṣe nǹkan tẹ́ sọ yẹn wrong. Because when you have your own page, when you have the same access to live video that I have, you can't come and change my own narrative and put your own to so I can start dancing and feeling bad like I don't know what I'm saying. Because you want to push your own narrative into my own. Èèyàn kọ́ lẹ́rìn kọ́ Ọlọ́run máa ní. Èèyàn kọ́. I don't know. Ẹ kọ́ ní English. Ẹ jọ kí ni Yorùbá yẹn? Ta ló lè translate ẹ̀? Ta ló lè translate ẹ̀? Mi mọ̀. So láti jẹta nísìn. Kí ni nǹkan tẹ́ ń gain? Kí ni nǹkan tẹ́ gbà tẹ́ bá rí wọn padà tó ọ̀gàrà wọn kọ́? Ó dàbí jọ́ tí mo rí Tóyìn Abraham àti Wùmí Toríọlá tó pàdé ní cinema tó hug. I didn't feel bad. I didn't feel any different. I just laughed. Because definitely ó yẹ ká mọ̀ pé ó máa ṣẹlẹ̀. Definitely ó yẹ ká mọ̀ pé ó máa ṣẹlẹ̀. Why tí kò ṣe ní ṣẹlẹ̀? Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Ó lé nìkan tí mo máa ń pọ́nlé lórí page mi yìí every time. One can't work without neck being ẹ ṣé tẹ́ bá mi kọ́ ní your English. Thank you for my. You are new here. Let me give you cheers. You are a nice person. So kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe. Tó bọ́ kò sí sometimes kò sí bó ṣe lè lérí lẹ́ka tó àníjẹ tó bá wá tẹ́ bá wá pa mo ti fún
pé tí trendies kò bá dé máa ń gbé parí jura yín lọ. Kódà kò dé jẹ́ kí iná èṣìṣí kó jó àwọn èèyàn lọ́wọ́ lẹ́ẹ̀mejì, because mo mọ ẹnìkan lára àwọn tó ń ṣe kiri tó jẹ́ pé last year ó made a mistake, ó ní láti jáde wá ṣe proper public retract àbí apology stylishly. Kò yẹ kó tún ṣẹlẹ̀ mọ́. We can sit down and do a proper analysis. Please join real class webinar. No Zoom class. Let them teach you people about social media. Elo sí etiquette class. Elo register. Elo wo yín lórí nǹkan tẹ́ mọ̀ pé enjoy láti ṣe. I can overlook a lot of things because I had to learn. I can do as if you don't even exist. Ko bumi late ni dollar, directly or indirectly. If I feel like, you don't, what's here, was stay me. O ti wà níbẹ̀, what you already wà nínú rọ̀fọ̀rọ̀fọ̀. Mi ò ní dé lóhùn. Ṣé mi ò sí ní orí social media any last year tí gbogbo nǹkan gbóná show gbórúkọ mi anywhere. Because I will not roll in the mud with anybody. Not like I know Sabi, not like I be Ajebo, not like I will never. Me. I can be Funke Akindele, I can be Tonya Emaku. Anyone, this situation ba ṣe gbani, so why should I be cursing on fans ma curse on this fan, ma gbé àwọn èèyàn ṣépè, ma sọ pé nǹkan tó whatever you see on your page, that is you. It is none of my business. The best thing I can do is to get my opinion and get out. And please stop calling everybody blogger. A lot of these people, they are not bloggers. Ekon ló gbọ́dọ̀ sọ kó get out tí ó bá sí updates. Ekon ló gbọ́dọ̀ sọ. Wọ́n host ni. I hardly host. I do proper blogging. Láàárọ̀ yìí sìn, ọ̀rọ̀ lásán mo wá sọ. I just came to speak. When I'm doing blogging, wàá máa rí mi tí màá máa ṣáná tí màá máa log from this ọba mi kó lóṣòdì wàá bọ́ sí kìíní. Mi dẹ̀ ní go off track. Yàtọ̀ sí nǹkan tí mo blogging pa. Mi ní fi yọ̀ sí, mi ní fi epo sí. Yàtọ̀ sí àjàsà ohun ó tán. Kí la tún fẹ́ sọ fún yín tẹ́ fẹ́ understand. It is not proper every time you go on blogs and you see same set of people. And kò kí n dùn mọ́ ìkọ́nú yín. Ìkọ́nú yín ó máa ń wà very angry. Tó bá gbé ṣe ló máa jókòó, ló máa ranjú, ló máa gbé àwọn bloggers ṣépè. Ṣé blogger rán ẹni kó wá máa ṣe rádaràda? Ṣé blogger rán ẹni kó wá máa sọ̀rọ̀ rọ́ndọ̀rọ̀ndọ̀? No, it is none of our business. And everybody everybody ní niche wọn. O ò lè rí mi ibi táwọn èèyàn méjì tí ń ṣe gbàgbọ́sọ, o ò lè rí lórí page mi, never. Bóyá lè wà in between ọ̀rọ̀. You see the day I wanted to update you people about, okay, Yeye Kude has replied that other person. I have to stream it. Sister Yinke Karo, I have to stream it. You cannot ridicule me in private, and when I see you in public, and I rejoice pẹ̀lú ẹ, called Ododi. So gbogbo wa are in a position láti judge A àbí B, because we are not in that situation. Tó bá pè wọ́n jókòó sí àwọn méjèèjì máa rí wí, ìyẹn máa ń sọ díẹ̀, ìyẹn máa ń mẹ́nu dákẹ́ ni. Even tó bá wà crazy nípa yẹn. Ẹ káàárọ̀ sister mi. Ìyẹn máa ń sọ díẹ̀, ìyẹn máa ń mẹ́nu dákẹ́ ni. Even if tíyàn bá sọ pé eléyìí o mi lẹ́yìn ọmọ Uche, ọmọ Igbo Montana tó ń rẹ̀ ní sàbí ṣé Uche Montana bikini tó ń ṣe fíìmù. Àti Bíọ́dún, Madam Bíọ́dún Stevie, Bọ́lájí Ògúnbáwo àbí kí lorúkọ ẹ̀, ìyá àbèjẹ Kárọ̀mà Ògúnbáwo. My sister Wùmí Toríọlá ni o. Ó lè take me 3 days kí n tó wò tó torí mo ń tẹ phone. Mo dá ìdí ẹ ni because mo like yín oríwọ̀ sí kó dẹ̀ dúró lórí ẹ̀. Tó bá dẹ̀ tó time kó má wá shame láti sọ púpọ̀ nú yẹn mo sorry sọ̀nà. Púpọ̀ nú yín mo sorry sọ, but ẹ fẹ́ kí everybody behave well lójú yín, but a lot of us don't know how to behave well, and that is what we are seeing now. If you know how to talk, social media yàtọ̀, ó gbọ́dọ̀ lè máàmù, ó gbọ́dọ̀ lè ṣẹ́nu, ó gbọ́dọ̀ lámù mọ́ra, ó gbọ́dọ̀ mọ̀ nǹkan tó máa jáde tó máa wọlé. No, it's not every time you have to ta ló máa bọ́ mi ẹ ṣe èrè orí burú ẹ ṣe gbogbo I can start there, I can do it. Social media that we never forget. Tí gbogbo àwọn blogger láàrin algorithm ń pè àwọn èèyàn bí olórí burúkú láti jẹ dancing. Ó bébé kò bébé ẹlòmí àti máa gbé láti jẹta sísìn pé ó lè káàkiri wọn make all máa ti fi yín pawó dànù.
and ojú for ojú sí ọ̀rà for ọ̀rà ni mo rórúkọ epo flag mi lásán máa bẹ̀rẹ̀ sí ní flag gbogbo fídíò tó like tẹ́lẹ̀ tí máa ní mi ò kì í ṣe èmi ò tí ì réyàn tó flag mi lẹ́jọ́ mẹ́ta lẹ́yìn Plus TV mo dẹ̀ fẹ́ ṣe fídíò fún olórí Facebook pé ìjọ́ tẹ bá tún touch page mi ìjọ́ tó bá tún touch page mi wo ọjọ́ yẹn ló máa mọ̀ pé mo mọ̀ everybody ojú for ojú sí tó bá ṣe rádaràda tó bá wá jókòó tó ṣe rọ́dọ̀rọ̀ tó òbí àwọn nìkan ló mọ̀ sọ tó bá wá rí lórí blogs má wàá máa pé gbogbo blogger pọ̀ kó wá máa gbé wọn ṣépè torí rubbish tí wọ́n choose láti wá sọ. If you already tó bá ti ń wòkè tó bá ti ń rí 200 views bẹ̀rẹ̀ sí ní control whatever tó ń jáde lẹ́nu ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní filter ẹ̀ pé kí ló lè fa 200 kí ni mo ń sọ tó yìí tó bá ti ń lọ bí 300 tó ò tí ì máa péré ẹ padà tó ń jíjà ẹ tó wá rí 400 torí ẹ ò tí ì wá máa pé wàá bẹ̀rẹ̀ lórí blogs náà kí ló fẹ́ kí Instagram bloggers jẹ kí ló fẹ́ kí viral bloggers jẹ kí ló fẹ́ kí trendies bloggers jẹ okay akọ̀ṣí page ilẹ̀ pé kíní. It's because I don't do it. If I do it the way I blog, me ni buy anybody shoremo, ma lock up. Me ni ṣe hello eyes anybody, ma lock up. Mo ṣe lórí Facebook, wọ́n de bí ẹ̀dá. Wọ́n look sọ̀rọ̀ síta now. Why tí mo ṣe lè bẹ couple together? Ma bẹ couple in the way tó jẹ́ gbogbo bí tó ti misbehave, gbogbo bí tó ti ṣe ma ke po. Ó yá, parẹ́. Kí ló ń ṣe yín? Ẹ̀yin àgbàlagbà for that matter. Behave rárá ṣe dáadáa rárá kí ló kọ́ yín pẹ̀lú ilé A and B kí ló kọ́ yín so tẹ́ bá rí wọn tẹ́ bá hug lọ́la ẹ máa tẹ́ bá hug lọ́la ń sìn báwo lẹ ṣe máa feel ẹ máa hug transformer ẹ máa lọ sọ pé you betray us ṣé nǹkan tẹ́ máa ní lọ́kàn because ìjà oníjà báyìí wọn lẹ́kùn ni con English ẹ má pọ́n mi lé Yorùbá mi mọ́ láti jẹta nǹkan tí mo fi wá sọ̀rọ̀ ni pé ìkànnù wọn I say they will buy them ìkànnù wọn máa jáde ńsìn á bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo blogger ṣépè for no reason á bẹ̀rẹ̀ sí ní sọ àwọn bloggers yẹn àwọn elébi tí wọ́n bá gbé wá wọn lè jẹun kí ni wọ́n tọ́ live video fún tó mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé iṣẹ́ wọn ni wọn lè jẹun a lè jẹun o tó bá ti gbé yan wọn colleagues mi a lè jẹun mi jẹ́ tí yẹ tó pé mo ṣẹ̀ṣẹ̀ wá life ni mo yẹ owó báyìí mo ti gbowó tí a lè jẹun each bloggers ló ní niche ẹ̀ ẹlòmíì gbàgbós ní niche ẹ̀ faceless ni bloggers dẹ̀kẹ̀rẹ́ gbàgbós fracas yìí máa ń dùn mọ́ wọn ni bí wà tó yẹ pé ó da petrol sínú fuel ara wọn ni sorry ó da petrol sínú mọ́tò wọn ni. Kí ló dé ẹ̀yin àgbàlagbà tẹ́ lọ́mọ gbà mí tí bá lọ kó fún Yomi Fabiyi ara mi máa ń kó tí òbò ìdùnnú àtayọ̀ mi ni mo choose ni because ẹnìkan gbọ́dọ̀ lè stand differently. Who is Yomi Fabiyi olókorobó onírànú alápá má ṣiṣẹ́ olè àtọ́lé robo díẹ̀ má ti yọ bó ṣe wà ní ó ti jẹ chocolate gbogbo àwọn tó support ẹ̀ sí wọn lè gbójú síta mọ́ ọ̀bọ̀n bọ̀bọ̀ pẹ́ bọ̀bọ̀ bá bọ̀bọ̀ ọ̀bọ̀ lọ prison ẹ̀rí bẹ́ ṣe láti jẹta lórí àwọn tó jẹ́ pé every minute wọ́n lọ ń wo dashboard wọn lórí YouTube owó ń wọlé wọ́n wo dashboard wọn lórí Netflix owó ń wọlé wọ́n lọ ń wo bí movie wọn ṣe ń ṣe ní sinimá owó ń wọlé ẹ̀ ń fẹ́ fún lórí social media ẹ sọ díẹ̀ kẹ́ mẹ́nu dákẹ́ tẹ́ ẹ bá ní inspiration ẹ lọ gbórin bàbá Mohbad ẹ sọ díẹ̀ nínú ẹ kẹ́ máa fi rọra yín létí immediately tó bá ti rí pé views ẹ lọ sókè my sister bẹ̀rẹ̀ sí ní ro pé kí ni mo ó dà pé mo ti ń jamu o and it is because èmi náà ti ń lọ live èmi náà tẹ máa sọ̀rọ̀ ẹ kọ́kọ́ máa bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ìrírí ayé ẹ máa solve marriage problem tẹ bá solve marriage problem tán ẹ máa wá sọ pa ṣẹ́ tẹ bá ti sọ pa ṣẹ́ tán ẹ máa wá sọ pa marriage yín tẹ bá sọ pa marriage ẹ máa sọ pa gbogbo the next thing ẹ máa sọ̀rọ̀ ayín di blogger ẹ kàn bó jìjì ẹ kàn máa di blogger ẹ kàn máa misbehave ìwà yín lẹ̀ ń wù kò ń ṣèwà blogging lẹ̀ ń wù normally o gbọ́dọ̀ mọ̀rọ̀ so gbọ́dọ̀ wà well articulated no gbọ́rọ̀ kalẹ̀ the anchor show ṣe gbogbo ẹ̀ but kò ń ṣe ní every time
time somebody has to be picking on you. You have to pick on somebody. Somebody has to insult you. I'm a talkative too, so fashion designer. But I can go 5 hours and not speak to anybody because I'm an introvert. I don't have to speak every minute. No, it's when I'm here. After now, more time, more lobby share. See my video. If I want to report it, maybe share pay me sound making share. To bat John wa to bat ba mi sọ̀rọ̀ jo ara mama coming. Me sini talking day ni. But when I want to speak, I can by myself alone. No, I can speak 5 hours non-stop. Kò ń ṣe by pé yàn sọ̀rọ̀, kò ń ṣe by being a talkative. Show mo nǹkan tó ń ṣe, show mo nǹkan tó ń sọ. Show mo ko ẹ̀kọ́ ni máa bẹ́ẹ̀ ṣeré tí máa mọ̀ pare ẹ̀kọ́ mi ní bẹ́ẹ̀ ṣeré nígbà mi. Show máa observe nǹkan. Ṣé mo wọ́n tó máa lose love me jù. Wọ́n tó máa bá mi kó tó sọ yẹn I don't like I just I don't want to use my own part playful part me. I be no fi hot me. I appreciate those people a lot. I appreciate them a lot. At least also for me, even to bat she needs lokan because I can be able to switch in seeking so the repa. But it was solaro is to remind all of you. Te malon wa gbogbo panel te fe lo hear opinion yin. Sometimes your opinion don't count. Your opinion yin ati kini o ma nda wahala le fun won host mi. Fun yen host tí ó bá gbọ́n o lè wá push narrative the story mi o de lè wá talk down todo tèmi kó wá máa bú mi àbí kó máa fọ̀rọ̀ gún mi lára kó sọ pé tí bí man kó tó wá sọ̀rọ̀ bí ọ̀rọ̀ tí mọ̀rọ̀ lé ayé ni tí real life tán ni. No, it's not by age. It's not by age. Whatever you see during your time is your business. Ọlọ́run ju ẹ Mary tó kí mi lẹ́nu. Ọlọ́run ju ẹ jẹ́ fún cheers. Tí mu Ọlọ́run ju ẹ ọmọ yìí mo like ẹ̀bùn Gen Z ni like ẹ̀bùn àmì ìtọ̀nà ọkàn báyìí wà tún fẹ́ rí wọn. Like gifts for me, you understand? Because I know I made you laugh a lot that day. You were very happy. You went home with a lot of ìkíní láàrin ó ti pẹ́ tó ti ní orgasm mo fún ẹ lọ́jọ́. So as I was saying, please ẹ jẹ́ ká ṣọ́ra when it comes to trendings. Ó máa come and go. Ìyẹn ò mí pé kẹ́ wá máa hate ara yín, kẹ́ máa jà, kẹ́ máa ṣe, kẹ́ máa mọ̀. No. Tó bá lọ sí panel èèyàn tó lọ sọ̀rọ̀. Má refer sí nǹkan tẹ́nìkan sọ tán. Kó tó gorí ibẹ̀. Wo bó ṣe fẹ́ refine nǹkan tó fẹ́ fi tako ẹnìyẹn. Tí ò ní dàbí pé o là mọ́ ẹni. Mo ò like ìkíní yẹn rárá. Láì ṣe bẹ́ẹ̀ lọ debate. Ìbẹ́ nìyẹn ṣe rí nìyẹn. O ní láti lọ sọ pé ọpọlọ ẹ kúrú. Ẹni tó ọpọlọ ẹ kúrú mọ̀ ọpọlọ òun kúrú. Ẹni tó mọ̀ pé bí mo mọ bí tọpọlọ mi dé bẹ́ẹ̀ ṣe rí mi yìí o. Pẹ̀lú ìwé o, pẹ̀lú morals o, pẹ̀lú gbogbo ẹ̀ mo mọ bí tó dé. Mo àwọn mi tó ń sọ̀rọ̀ máa ṣì stylishly máa dove cap mi fún ọ pé no. Àwọn ilé ọ̀gá náà àwọn ilé. Ni o wá mi gbé kí wá tẹ̀sẹ̀. No, bẹ́ẹ̀ kọ́ no. Ibi tí wàhálà máa ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Dè má ranjú wo ilé kejì pé báwo ló ṣe sọ nítorí pé ó jẹ́ favorite ibi tí wàhálà ti ń dé nìyẹn. Àwọn people yóò ràn yín and ní different personality. Ẹlòmíì máa use ẹ ó mọ̀ pé òun damage ó lè máa enjoy ẹ. Why ti friends ṣe máa use and dump friends. Ẹ lọ́wọ́ kíní tí mo post lánàá ẹ lọ́wọ́ movie yẹn. Karim Kompo àbí kíní fíìmù Adediwura Gold. Everybody should go and watch it. Everybody, me I have somebody tó jẹ́ pé òun àtọkọ ní kankan mi tó máa fi ń parí ìjà ju ọ̀rọ̀ ọ̀rẹ́ ẹ̀ lọ. Àbọ̀rọ̀ wọn family ẹ̀. Kò ní kankan kú rí báyìí. I don't know how they build their relationship. I don't know how they did that. I don't know how they dated. Kò yé mi. But when it comes to pé wọ́n fẹ́ ní nǹkan sọ òun àti ọ̀rọ̀ ọ̀rẹ́ mi. And you can never call her. She does not care. She put you on speaker. Go and watch it. So when you think everybody, you people are just wasting your time thinking you will come and then everybody will follow you, follow the leader. No! En tó bá rí bí títí ẹ ló máa tẹ̀lé opinion ẹ. En tó bá rí otherwise tó lágídí orí kò ní tẹ̀lé. Ìyẹn mi pé kẹ́ wá máa build a trend for each other, máa build ìjà, ẹ máa tún wá jà. Tó bá di bí 6 months ẹ máa sọ pé ẹ parí ìjà, ẹ máa lọ máa jó.
Does that really make sense? Does that really make sense? A lot of people don't practice what they preach on this social media. And remember, whatever to bá fi bẹ̀rẹ̀, whatever to bá fi bẹ̀rẹ̀, to enjoy ovation, to go enjoy, ẹ jẹ́ kí n sọ dáadáa fẹ́yìn tẹ́ gbọ́ Ìgbò. Because a lot of people want to start hosting or they're already hosting. Show you ovation to go enjoy. Òun ló máa di bárakú fún ẹ. Ìgbà tó bá wà ní inú costume yẹn, òun lọ́wọ́ èèyàn máa rí ẹ. So be careful. People will think about bá ti ṣẹlẹ̀, àbí trending is going to go, they will quickly go. See the way they come and rush me anytime it is your miss issue. That is how it is. Bó ṣe rí lórí social media nìyẹn. So to ability to bring yourself out of that dilemma, ó máa hard gan. Because o ní fẹ́ máa rí 500 tẹ́lẹ̀. Kò kàn jí lọ́jọ́ kan torí pé o ti kú o ti bọ́ aṣọ òṣì dànù. O wá rí 10, o rí 5, kò jọrú àwa yìí lójú. Kí ló kàn mí? Orí Facebook ń sì mélòó ló ń wò mí. Kò disturb mi, kò ní kí n má sọ̀rọ̀, kò ní kí n má lo how many hours mo fẹ́ lò, kò ní kí n má flex muscle mi, kò ní kí n má ṣe bí ara mi. Because this is me. And tó bá tún dé lódì kejì, mi ò lè rí mi kí wá máa fi opinion kan tẹ́lòmíì ní lórí page ẹ̀, kí wá máa fi ṣe chat, kí wá máa sọ pé ẹ ṣe dáadáa. Láì ṣe pé mi ni mo ya lọ́pọlọ, àbí àwa tá a dàgbà sínú ilé kan náà gan, ìgbà mi a máa ń disagree. Mo ní àwọn méjì kan tí mo love so dearly, like, but the other person don't like the person I love. But mo balance ẹ̀ láàrin wọn. Sometimes she will come and say, sorry o, má bínú o, má ṣe kọ́ báyìí. Inú mi pé àwọn méjèèjì wọ́n rí bẹ́ẹ̀ nínú ọkàn mi. Àwọn méjèèjì ni wọ́n agree. Báwo ni mo ṣe fẹ́ manage láàrin wọn? I need to just stay neutral and very, very neutral. You need to not just stay neutral. You have to be very, very neutral. Like, wàá wà so neutral débi pé wàá jẹ́ kó wà obvious pé àwọn méjèèjì ń dù ara wọn ni, ń ṣe ara wọn ni. Tó ẹ̀ ni kò sí nǹkankan tó ń jẹ́ ọ̀rẹ́ mẹ́ta. Má tàn rẹ̀. Kò sí nǹkankan tó ń jẹ́ ọ̀rẹ́ mẹ́ta. Bóyá nínú 10, bóyá ẹyọkan ni ló really were true to each other. So if you are lucky like that, this is my sister that came in and I have twin sister. You are lucky, you have your twin sister. Ọlọ́run bá dẹ̀ ti ṣe yín lọ́rọ̀ ara yín. Ó yẹ kẹ́ máa ṣe Thanksgiving ni. Torí ọ̀rẹ́ méjì ń gbà mí gan. Ọ̀tá ni wọ́n tí wọ́n mọ̀. So kí wá ní opinion page kan ṣe fẹ́ di problem sí page kejì. Báwo ló ṣe fẹ́ wá di gbàgbó? Báwo ló ṣe fẹ́ wá di elépèdé? Báwo ló ṣe wá di pé fẹ́ máa call ara yín out lórí trendies? Ká tó dijú ká tó là nǹkan míì máa ṣẹlẹ̀. Ṣé ti Blessing CEO lánàá? Ṣé kò tó kíyàn fi bo ilé mọ́lẹ̀ lẹ́nu? That's not nice. I was so greedy. Social media ti jẹ́ kí gbogbo wa so greedy and selfish. Débi pé the right thing a máa rí báyìí. But nǹkan tó máa pay wa tó jẹ́ wrong yẹn tó máa work fún wa ní gbogbo wa máa follow. Èmi púpọ̀ mélòó nu yín ló ń pariwo àrínzòmù? Mélòó nu yín? Everybody ti take his side. Tó bá yẹ pé ẹ̀yin gan ten take his side ilé wa ní situation Ìyábọ̀ Òjó, what would you do? You do worst because ìwà worst lẹ ń wù. Ẹ máa ṣe worst. Tẹ́ bá wà ní situation Ìyábọ̀ Òjó and the little tó lè sọ síta ló ti sọ síta yẹn. You cannot know people pẹ̀lú social media. Even those people that do everyday lifestyle, everyday streaming, you can't know them. 30% ilé ayé àwọn èèyàn ló wọ́n àtà ló ṣe máa ń shocking. Tẹ́ bá gbogbo àwọn èèyàn kọ divorce, we have to go our separate ways, ó máa shocking. When I used to be YouTube, wá kọ̀ jí láàárọ̀ àwọn lifestyle couple tó bá ń wò tó jẹ́ pé òun admire àwọn wá kọ̀ dédé jí láàárọ̀ akọ́ gbọ́ pé wọ́n ti go separate with wọn. Báwo ló ṣe ṣẹlẹ̀? Tó bá wá bẹ̀rẹ̀ sí ní ṣe story tàwa rí pé like everybody ẹ fẹ́ good morning, ẹ máa kú àná, ẹ kú streaming àná. Ó lágbára yeye. So kò sí 100% anybody níbí báyìí. Kò sí bó ṣe fẹ́ jẹ́ kó ṣàgbẹ̀ lójú yòyò tó. No, everybody kan hustle ni. Ẹ ti pé hustling of followers, hustling of views, hustling of being present. Because coming every day on your Gumu page. On la Gumu page, you have to show up every day. Whether by posting or by coming live. That bó ṣe rí nìyẹn kò sí nǹkan mi tó fẹ́ fi ṣe. So must you come live every day? Must you post every day? Are you stupid? Kí ni nǹkan tí o ṣí page fún?
ìwọ wá ṣí page ẹ fi ṣègbè borùn page wa wà active fún nǹkan kan ni so táwọn èèyàn bá béèrè question yẹn lọ mo máa wò wọn bí stupid person mo máa wò wọn bí ọ̀dẹ̀ mo máa wò wọn bí educated olódo. It is called social media. Ẹ̀yin kò lè sọ di secret media. Ẹ̀yin kò lè ẹ̀yin lẹ ń ṣe bàjẹ́ lábẹ́lẹ̀. Ẹ̀yin lẹ ń tọ́jú àwọn ọmọ yín. Ẹ̀yin same people yín náà lè máa mọ ọmọ yín wá pẹ̀lú original account wá celebrate birthday wọn once a year. So ìwọ tó wá once a year tó wá celebrate graduation ọmọ ẹ. Àtàwọn tá ń post everyday tá ti fi sú yín. Tá ti fi ṣe ṣàrà lójú yín àti ìwọ tó wá lẹ́ẹ̀kan tó wá fi ṣe ṣàrà lẹ́yìn àwọn ọmọ mi ti ṣoríire o. Ta ni àwọn àjẹtẹ ló wà lórí social media máa rí sí so ní nǹkan tó dá báyìí ayé ẹ máa bàjẹ́ ìwọ ọwọ́ yín dẹ̀ máa dẹ yín lẹ́jọ́ yín tẹ́ wà lọ́ndà fake account èmi kò ní kí wá dá sí mo sáré lọ bọ́ sí under fake you can I don't entertain fake accounts you don't know kí n gbọ́ we don't do fake here we don't do fake accounts here má sọ ni mi fẹ́ mọ agent tó wà lọ́ndà mi ò kí ẹ̀ mi wọ yín nínú ilé yín mi send mo kì í rántí share mi ń share séyàn mi ń pè èèyàn mi ń pẹ̀bẹ̀ pé tap ẹ like mi ò kọjá yé mi so tí bá máa jẹ bá ṣe nǹkan tó wrong tẹ́ sọ pé ẹ ti wà 30 years abroad bó bá ṣe hùwà sí ni máa ṣe dá yín lò so ibo ni gbogbo wa ti perfect nínú gbogbo nǹkan tí mo sọ kalẹ̀ ńsìn because some of you will expect pé káwọn èèyàn treat yín pẹ̀lú age yín lórí social media no ìwà tó bá wù ní no so ibo ni gbogbo wa ti wá perfect máa yọjú dé just mi lóòótọ́ ni wọ́n ní kò lẹ́kọ̀ọ́ kò ní respect hello tó bá tú di gbogbo yín real life yín ẹ worst sísọ kí wá ní wàhálà èpè bí àwọn ilé ṣe ń ṣe fún ìkúnlẹ̀ ọ̀hún ṣe wà lọ́wọ́n tẹ òun yẹn náà ń ṣe fún both Arinzo àti I don't take nonsense billion it does not make any sense. It does not speak well of a lot of people especially Yoruba people kí ló tó yẹn ó dàbí kí n stage show kí wá máa sí nígbà tí àfisọwọ́ àti Wùmí ní problem what's my business with that and a lot of people dey only road juju kò lè go kíni pé new channel for second movie as in official first movie kò ṣe movie tó kọ́kọ́ fi sí tó ti ṣe tẹ́lẹ̀ tó lọ yọ kúrò ní first channel first ever official movie ní English channel wọ 1 million ó bí ọmọ tó fọwọ́ rọ́ sẹ́yìn ní industry ni kò lè go kíni a ní kí gbogbo yín tó máa mọ̀ yí pé nǹkan ṣe marriage 1 year plus ti ń lọ àwa àbí kí la fẹ́ ṣe ìkúlẹ̀ òun ṣe wà lórúkọ mi ilé ọkọ mi rúùtù abọ́kọ̀kú ó ní PhD root ó ti lọ ó channel ilé ta ló fẹ́ gbọ́n tó rú èèyàn bẹ́ẹ̀ yẹn but you see the surface and you people will sit on social media máa gbé ọmọ lọ́mọ ṣépè ẹ máa sọ̀rọ̀ òdì sí ọmọ why ẹ̀dẹ̀ ní titi yín báwo lẹ ṣe máa ń sùn mo rántí ìgbà tí gist me yẹn náà kò sí nǹkan tẹ́ ẹ fẹnu dá lára bẹ́ẹ̀ nìkan ló ń sunkún nǹkan tó ń wá ó ní lọ́fẹ̀ẹ́ ó ń sunkún that's a bitter cry that's not a cry pé nǹkan ṣe you are depressed you have a problem of conceiving kọ́ ló bá wa ṣe fún àǹtí yẹn tó sunkún lọ́jọ́ sí lórí péjì kan but kí ló problem ti jẹ́ fi tọmọ ẹ̀ tó lóyún tó ń defend ààrẹ tó fẹ́ kí ẹ borúkọ òun jẹ́ tó ń try láti make a point àti pass a message I don't know tó fi kàn yín problem tí mo ní nìyẹn ọ̀rọ̀ ọlọ́rọ̀ mo máa ṣe lórí social media ẹ máa get emotionally attached ẹ máa mọ̀rọ̀ lé ayé yín wá sínú ẹ máa ké bẹ́ẹ̀ nìkan náà ló sunkún káàkiri lónìí àdìgbà tóun ti lọ sórí comment section gist me o lọ gbàṣẹ́ lọ́wọ́ òun ti padà wá sọ́dọ̀ wọn ìyá òun o ẹgbà òun o kóun ríṣẹ́ padà isn't that madness isn't that depression Diola Karo ṣé depression kan nìyẹn imagine ikán ó block mi ó block gbogbo page mi ó block everywhere bó ṣe ń ṣí mi lẹ̀ báyìí ìgbà tó lọ́lọ́jọ́ níbì kan okay ó wá lọ ṣí wálẹ̀ padà wáyé tó ṣe ń ṣí mi lẹ̀ èmi dẹ̀ ń block wọn kan ní sojú títí ò lè jẹ́ kó ṣí wálẹ̀ àwọn tí mo mọ̀ pé ó lè dọ̀la káàrin náà pàdé I just unfollow them because I can't be posting and be thinking ẹnìkan máa rò bí òun ni mò ń post fún tó bá lóun ṣe o run trending page o gbọ́dọ̀ ní time tó máa kọ quotes o gbọ́dọ̀ ní time tó máa encourage àwọn èèyàn o gbọ́dọ̀ ní time tó máa ṣe trendies o gbọ́dọ̀ ní time tó máa post ààrẹ so tí bá fẹ́ post trendies
àbí mo fẹ́ post quote màá máa bẹ̀rù pé wèrè kan máa sọ pé òun ni mò ń bá wí. Can you imagine? Make them block. What's my business? Ibi báyìí ó dàbí òfurufú ni tó gbogbo ẹyẹ fò. Ó pọ̀pọ̀ àwọn èèyàn kan offline lọ mú lánàá. Àwọn bíi 10 kan lọ mú lánàá. Àwọn kan ti visit mú. Ayé ti sú wọn. Wọ́n rocket wọn lọ sínú mú fún 10 days. Wo lánàá àná lọ take off. Ilé ayé ti sú àwọn yẹn nìyẹn. Mú ló kù tó fẹ́ lọ visit. So ibi báyìí ó tó everybody tó fò. Any host, any entertain àwọn èèyàn tó wà bitter. A lot of people are depressed. A lot of people are buying data because they need to come and take their dose antidepressant wọn ní gbogbo show lórí burúkú tó máa wò yẹn. Mọ̀. Especially àwọn kan máa ń tẹ seat tó bá ti pé 400 lówó ń bí ó dà pé nǹkan tó ń ṣe dá jẹ́ ń jókòó. Bíbá ni màá ti lo oògùn mi lẹ́nu. A lot of bit. If you know what we saw during that saga last year, and you think I was stupid not to sit down and host and set my ring light and say I want to do analysis. If I do analysis, my automatic move me be apple automatic jẹ mí dànù. Because o to be ni ma sọ. Because èmi tó bá jẹ́ ti gist mi ma sọ fún. Èyí tó bá jẹ́ anybody ma sọ fún pátápátá. Everybody ma lọ ma be like nǹkan tó sọ. Gist me be like nǹkan tó sọ fleky o kò rí bẹ́ẹ̀ o. And she would talk and that does not mean èmi ma wá ma bẹ́ẹ̀ jà. Àbí mama 8 ó ti sọ ti tèmi náà ti sọ tèmi. Kò gbọdọ̀ síjà kò gbọdọ̀ ṣépè. Èpè yẹn ni ò dá. Any little thing. Ẹ má ṣorí burúkú ni every day. Nobody can bring èèyàn tó bá wà lókè down. Why you celebrity? I'm not a celebrity. I run away for controversy. You think I'm stupid? I'm not a celebrity. Why should I be involved in controversy and every time I'm controversial? No. But they are celebrity. All those things are prone to happen. Rí pé àwọn kan máa lọ rí therapy láti manage situation tó wà. Torí anytime anything lè pop up. O lè jí láàárọ̀ kọ́kọ́ ra wọn nínú. Ọmọ kan tó lọ rí rẹ̀ gbọ́ ló bèsèrè lóbi. Kíni yẹn ti ń try láti bí 3 days kó tó rí. Ń pé àwọn parents òun ti pè òun ò bèsèrè ló fún yẹ lóyún. Àwọn blogs ló ṣe dá. Kò sí nǹkan tó lè rí as long as you're a celebrity. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Kí ni titi yín tẹ́ gbé parí? Tẹ́ fi gbéra yín ṣépè tó fi ń débi orí àwọn ọmọ yín. Tẹ́ fi sọ pé àwọn ọmọ yín máa rí rú ẹ̀. Àwọn kan ti wà quick láti tẹ síìtì sórí péjì máa sọ pé àwọn ọmọ yín máa jẹ́ ń bẹ̀. Àwọn ọmọ yín máa ṣe kí ni gbogbo rádaràda yẹn. Tap mi kúkú ti ń lọ bí iṣẹ́ náà. Ó kù 15 minutes mo fẹ́ lò. Tap wọn gba pọ́sù yẹn. Kí la fẹ́ gain nínú mi rí ṣe ò tán. Ó ti tán lẹ́nu. Ó mú ìpò ti pẹ́tẹ́ ti tap náà. Kí ni nǹkan ta fẹ́ gain nínú pé ká di ọ̀tá ara wa torí favorite wa? Mo mọ̀ a lot of people tó wà around mi tí wọ́n gbà tí Wùmí Toríọlá. A máa fi ń ṣẹ̀fẹ̀ ni. Ẹnìkan ti ta wáìnì mi rí àgbàlagbà ni wọ́n ta wáìnì mi tó bá ti wá rẹ́ ní news ń pè mí lọ́ máa kọ́kọ́ pè lọ́ máa send sí mi. Máa ní celebrity ni. Mo mọ bó ṣe ń swallow ẹ̀ gbogbo orú nǹkan bẹ́yẹn. Ó máa ta wáìnì máa ní ẹ̀ka ìnà òun. Ẹ bá mi fi lè bùtẹ́ǹbà ẹ̀yẹ mọ̀ tó bá ti hot àwátá nífẹ̀ẹ́ náà hot. A máa tún ẹ̀fẹ̀ la máa fi parí ẹ̀. It's very easy. So ọlọ́mọ ẹ̀kọ́ pàdé àgbàlagbà lórí ibú mo ti pàdé ìkan rí o tó tiẹ̀ tún jẹ́ family bí distance family. But tó bá bọ̀ wọn àgbàlagbà ṣọ̀rẹ́ bóyá ọpọlọ yín máa mature. Ló wá wọn ya 60 because gbogbo ẹ̀dẹ̀ ṣe dáadáa yẹn tí mo rí tó pọ̀ jù 40s yín lẹ́wà. People are not behaving well at all. Kí ló kàn yín? Yín tó bá máa use yín nínú wọn máa use yín tó bá tó tà máa ṣe pípa àwọn ọmọ yín Rena I see you. Rena bó ti ń ṣe ṣìnà. Ilé ètò ló ń fine ju owó tó wà lọ́wọ́ ọmọ mi lọ ń ṣe ṣìnà. When last ló pé ọmọ mi lọ́kọ ẹ̀. Èmi ò lè hide the feelings ó ń ṣe ṣìnà. Dáadáa. Ọlọ́run aṣòwò fún ọmọ mi náà at least ó ti take football seriously. Ọlọ́run aṣòwò fún. Dáadáa. Gbogbo tí want to feel offended, think we are stupid. Nonsense. Kálukú máa ṣe tiẹ̀. Think I'm stupid. Ta ló gbé ọbẹ̀ ẹ̀gúsí ọjọ́ sí lọ fún? Because that one is not for customer. Ta ló gbé fún gbogbo kíní ẹ̀ wá? Just keep quiet, Sha.
Èmi náà mọ̀ sugar daddy ni. If you see ọbẹ̀ yẹn, ha! Ẹwẹ̀ yín tẹ́ wà l'Amẹ́ríkà, ó freeze ọbẹ̀ wá sí Amẹ́ríkà o. Ó froze. Sorry, ó froze. Freeze ni tó tutù bá mo froze. Mi gbóyìnbó. Ó máa ṣe tó máa dì, ó máa débẹ̀ 3 days kò tí yọ. Pẹ̀lú owó. From airport sílé Renab ni o máa kọ́kọ́ jẹun. Family member mi mo máa kọ́kọ́ lọ jẹun bí ọ̀nà méjì ni mo ti target. Máa jẹun bí mo yẹ jẹun bí olórí burúkú ní Houston gbà ẹni máa lọ jẹun ní Nàìjíríà. Máa jẹun homemade ni o ìlọ búkà ọtí tọ́ntọ́ ọ́n fi ẹ ṣọ́ra yìí tẹ̀ lọ Nàìjíríà wọ́n ní wọ́n fi odó wọ́n fi ń gún magi báyìí. Instead kọ́ bó kíní kò làwọn wá gun wọn wá lọ síìfù ẹjọ́ ṣọ́ máa síìfù gbogbo foil paper bẹ̀ kú o. Ẹ wo on jẹ nǹkan o homemade ni o ẹni bá ti lè ṣe homemade ẹ má gbé mi lọ jẹ búkà o ǹjẹ́ mọ́ o n change mind mi lọ àmàlà anybody mi lọ àmàlà anybody ọlọ́mọ ẹ̀kí ọ̀wá jẹ́ tí ọmọ máa nọ́ọ̀sì they are bringing something out of your kidney ọlọ́mọ jẹ́ rí mi jẹ́ àfi tí Tinubu bá lè máa tọ́lọ́ máa check gbogbo ibi tó ti ń ṣe gbogbo restaurant lóyìnbó ń sìn ọ máa ń ṣe visit ṣọ́ máa ń ṣe visit ní Nàìjíríà gbogbo wọn tó ṣe very big restaurant ṣọ́ máa ń wọ kitchen wọn lọ wo nǹkan tó ń ṣe ìjọba bá ti fẹ́ ṣe launching àbọ̀ ọwá social media manager nìkan lọ́ bá fẹ́ ṣe content nìkan lọ́ máa ń clean wo kitchen àwọn tá a rí tí bá post ẹ̀ iṣẹ́ lọ́ máa fọlọ́pàá wá mi ní France it's not a lie o níbí báyìí wàá máa jẹun lọ́wọ́ ní bóyá bí jẹ́ lo Burger King as an example wàá kọ́ ọ̀rọ̀ wọn tó fẹ́ wá expect tó wọlé ni títí débi àwa tá à ń jẹun báyìí làwọn máa ṣe wá ó ní kíní ìgò ọ máa wọ ìgò kọ báyìí another lens wà nínú ìgò yẹn mo padà kúrò bẹ́ẹ̀ mo tún lọ sọ́dọ̀ mama sita mo kàn ń fò káàkiri ni mo tún lọ sọ́dọ̀ òkè orí screen TV láti wo Blessing See You so mo kàn ń fò wá tí mo jẹ pepper soup ni wo ẹ̀mí mi fẹ́ bọ́ lánàá wọ́n wá wọ kíní lens yẹn máa ṣe báyìí ẹ fẹ́ lè sọ pé àwa tá à ń jẹun náà wọ́n wo bá ṣe ń jẹun ṣáà jẹun properly tó bá ṣe tó báyìí àwọn tó ń ṣiṣẹ́ wọlé sọ́ọ̀bù máníjà máa gbọ̀n báyìí ni pé kí ló fẹ́ ṣẹlẹ̀ wọlọ́n kí ló fẹ́ ṣẹlẹ̀ nǹkan tó yẹ kó máa ṣe fún gbogbo wọn tó ń ṣí African restaurant local restaurant ní Nàìjíríà ni kódà nǹkan tó ń ṣe yẹn ò dáa ẹ̀ṣẹ́lẹ̀ àwọn tó wà lọ́nà lẹ́kìn ṣe ń dákẹ́ ọkọ̀ má di pé I'm not practicing what I pray ẹ má bínú ẹ má wá sókè ẹ má bínú. Ẹ wo homemade ni o homemade no food ẹ má gbé mi lọ búkà mi wà interested mi lè wá kú máa fọ ọmọ mi lẹ́sìn France àjáyé kókú ẹlòmíì máa jẹun 3 days ní Nàìjíríà aláǹdì hospital lóhun yàgbẹ́ gbogbo nǹkan tó mú yín yàgbẹ́ ló wà lọ́wọ́ mi gbogbo nǹkan tó mú yín yàgbẹ́ but it's none of my business as I was saying thank God for gbogbo àwa tá wà neutral lórí ọ̀rọ̀ oní billion I don't take nonsense I'm very strict àti ìkúnlẹ̀ òṣèwà I'm a very nice person adúpẹ́ lọ́wọ́ àwa tá a sọ tọ́ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀ tá a fi favourite mi fi ṣe ọpọlọ ni kò easy especially tó bá ti kọ trending tó bá ti kọ ẹ bá mi finish live goal mi ẹ jọ̀ọ́ látàárọ̀ tá ti jókòó síbi tí mo ti dúró sórí mo dúró ni bá mi finish lẹ́yìn tap on the screen ayé òṣì ni ayé yẹn ayé burúkú ni ayé yẹn if you want to play games if tó bá ti ní total kini fan base yẹn o ní láti máa rán wọn létí pé máa fún ẹ ní gift nígbà tọ́rọ̀ bá ń hó lọ́wọ́ tẹ́rọ bá pọ̀ gbà ẹni wà rán oyè èrò kọ̀ọ̀kún bíbá lásán ẹ bá mi parí live goal mi ó mì pé nǹkan tó ń enjoy nìyẹn and that's very bad kí ló fẹ́ kan èmi àtèèyàn gist mi lè jẹ́rìí mi but mi ò kàn ní sọ tán nítorí èmi ò lè roll in the mud mo ṣe wà báyìí kí n lè roll in the mud lórí social media ó yá máa dá ṣe wèrè ẹ kódà kí n ní nǹkan mílíọ̀n láti sọ ìyìn ní roll in the mud torí fìjà bílẹ̀ fi dá péjì nílẹ̀ so ẹ gbọ́dọ̀ máa ní nǹkan tẹ́ máa jẹ lójoojúmọ́ ni bó ṣe ń porúkọ mi tó àti flaky yẹn iṣẹ́ ni mo wà ní mo sáré kúrò lọ́ndà view mo sáré lọ bọ́ sí FYP
Emma Rubio Johnny Mini, because I cannot roll in the mud. I can't do it. And don't ever got to Porukwe. What in lower Genesis, the Exodus. What at your mouth on my one movie to Joe Toro, Lorway, one turn you upside down. Every day, Kerry. All of us, our bomb this smell. I'm not a new smell to it in my room for the very jadi. Mẹ́wàá láká ò lè bú mi lọ́jọ́ sí update ló ṣe mo dẹ̀ mọ̀ èyí tó jẹ́ tèmi nínú update. At least celebrity ni. Celebrity ni whether people like it or not, irú yẹn sàlè down. Ṣé lẹ́yìn tí TikTok yẹn mọ́ àìtẹ́mi ṣe kí n da yín kí n ṣe celebrity. Yẹ̀yẹ́ Brity. Rọ́dọ̀rọ̀dọ̀ Brity. Ó ní mo ṣe kí n down. Rọ́dọ̀ wá mi lójú méjèèjì ẹ fẹ́ gbogbo yín mo ti rí strength yín. Mi ò lè dá yín lóhùn. Kò máa gbogbo èmi ò tiẹ̀ ní gbọ́ ohun wà lẹ́nu tèmi èmi àánú lè fà gbolé èpè ohun ni máa fún ẹ ohun but ẹ̀yin tẹ́ ti already wà nínú rọ̀fọ̀rọ̀fọ̀ lẹ fi ń ṣayé lẹ́yìn aṣọ tó fine tó bá bọ́ tán rọ̀fọ̀rọ̀fọ̀ ló wà lára yín I will never answer you láyéláyé o bá kí flaky yẹ wọ́n ṣe ọmọ flaky yẹ òun náà sọ rọ́dọ̀rọ̀dọ̀ flaky yẹ tiẹ̀ mo ti wo ti pẹ́ mo wá ẹ gbogbo yín ni mo ń tẹ ọ̀rọ̀ yín máa tó ọ̀rọ̀ èmi Àdùnní ò ní dé tébù ẹ̀ láyé tó bá dé orí tébù ẹ̀ gan fúnra rẹ̀ ni wàá dé fáìlì nípa ẹ̀ torí mi ò ní ever fún ẹ látẹ̀ńṣọ́ mi ò ní tẹ ń ṣe celebrity kí n gbọ́ bí Ìyèwé ṣe máa sọ ni ó ní láti jẹ́ politician ní Ìyèwé nìyẹn you have to be a celebrity ó mọ̀ kó tó pè ní celebrity ni kò ń ṣe ajá celebrity kò kí ń ṣe celebrity if I never talk about mo gbé sórí náà ó rí mi lẹ́nìí ni ó rí pé ara mi ni mo gbé síbẹ̀ ni ó lè dọ̀là sí kí n gbé logo síbẹ̀ ó lè dọ̀là sí kí n gbé ojú Yomi Fabiyi síbẹ̀ àná tí mo fẹ́ kọ́ ọmọ mi jáde ni mo gbé síbẹ̀ Fúnkẹ́ ọmọ celebrity ni èmi celebrity ẹ̀yin iye ọ̀dọ̀rọ̀dọ̀ pretty mo ti ń delete fídíò àwọn kọ̀ọ̀kan tí mo gbé years back tó bá ti ń gbé padà wá àbọ̀wọ̀n kan lọ like ẹ̀ mo rántí ẹ̀ báyìí mo ń delete wọn because wọn kì í ṣe celebrity mọ́ lójú mi ẹ̀mí gbígbà mi ò máa ń ṣe mistake yẹn á pẹ́ èèyàn kan celebrity òní wa later wa mọ̀ pé rọ̀dọ̀rọ̀dọ̀ Brity ẹ behave well thank you gamet ẹ behave well ẹ ti gbọ́ mo kàn ní kí wá ta yín lólobó ni pé ẹ tuntun trend o dẹ̀ trend ní right way mọ́ bẹ́ẹ̀ ṣe trend last time náà lẹ ṣe tuntun trend nsìn ẹ bá dẹ̀ dúró de room yẹn dúró pẹ́ I don't roll in the mud ṣórí tó bú ọkọ mi lọ́jọ́ sí tí ò lè sọ proper sorry lọ́jọ́ tó ráyè láti sọ sorry a máa pàdé ní Germany mo máa mú ọkọ mi lọ bàbá ó yá pé nígbẹ̀wò dání ṣojú ẹ̀ mímú ìjà tèmi máa ń jà nìyẹn ihun confrontation tèmi máa ń ṣe èmi ò ń ṣe irú ẹ̀kọ́ bá if you know me in real life mi ń ṣe blogging mo wá ṣe kí n dẹ̀ sọ̀rọ̀ I'm not a motivational speaker torí èmi gan need the motivation with inspirational speaker ni mí asọ̀rọ̀ síwájú sọ̀rọ̀ ìrírí ayé sọ níwọ̀nba kò mẹ́nu dákẹ́ mo máa dúró èèyàn tó máa ń send ní voice note lójúmọ́ please just tell me what kí wá máa mú topic ilé ayé èèyàn kí wá máa fi sọ̀rọ̀ àbí kí wá rí pé nìyẹn ṣe mistake wá jọ́rọ̀ ilé ayé so irú èèyàn tẹ́ jẹ́ èmi ò lè jẹ́ bẹ́ẹ̀ I can't be perfect but I try to be close to perfection. I'm not a perfectionist. Tó bá jọ kí tún ní kí mo lè pé bọ Ọlọ́run tí ń gbà kóso gbà tọkọ mi ti ta mí lólobó pé mental issue ni kí ma jẹ́ kí lè fẹ́ kí ní sí báyìí ohun mi ṣe loud mo sọ pé ohun mi dàbí loud speaker mo máa ń tó bá pariwo nílé everybody máa stand ó máa upright ni kí ló tún ṣẹlẹ̀ kí ló fẹ́ kó ṣe kí ni wọ́n ṣe máa ṣe irú èèyàn tí mo jẹ́ ni àbáwọn máa ètè ìdìdánù òun máa ṣe pàtó jẹ́ pè mí jókòó tó ní kíní mental issue ni o kò ń ṣe nǹkan tó normal ọmọ yìí ké mo dẹ̀ bóyá ẹ gbọ́rọ̀ nílé ẹ gbọ́rọ̀ nínú ilé straight line ni mo lè ṣe lọ́jọ́ kan mo kàn fẹ́ put family out there money ṣebí torí pé ìtì Germany rí family mi out there ẹlẹ́nu gbọ̀ngbọ̀ngbọ̀n ó rí family mi out there ní orí Facebook gbà yẹn ló ṣe jáde ló torí Yomi Fabiyi where is Yomi Fabiyi today because torí Yomi Fabiyi ló ṣe sáré gun panel lọ́jọ́ yẹn tó wá gbé mi ṣépè tọmọtọmọ tọkọtọkọ torí ọkọ ẹ ìyọkọ ń roka ọkọ ń gé bọ́ọ̀ ló ṣe sọ ọkọ ń tọ́wédú ìyàwó ń roka
Because when you are in the kitchen in my house, everybody is in the kitchen. Àfi tí bá kàn fẹ́ ṣe baby. Àbọ̀kọ mi spend time pẹ̀lú àwọn ọmọ. Kò anybody ò ní kitchen nínú ilé mi. Everybody ló ní kitchen. Everybody títí dórí last born mi. Everybody ló ní kitchen. Mi mọ̀ pé wọn kì í ṣe o. Ó ní ìyá kan náà l'Amẹ́ríkà ní lọ́dún yẹn náà. Bí ẹni ṣe ọlọ́mọ ẹ̀kọ́ ọmọ òun ṣàgbákò irú àwọn ọmọ ọlọ́mọ ẹ̀kọ́ èbí àwọn ọmọ tèmi ṣàgbákò irú ọmọ títí ẹ̀ jẹ́ ń dá padà. Báwo ni mo ṣe máa sọ pé kọ́kọ́ mi bá mi bó ẹ̀wà? Mo ní kò láì kó ṣe pé mi ò mẹ̀wà bò. Bọ̀ tó bá ní bó ẹ̀wà mo lè wà ń bẹ̀ wọ́n náà wà. Ó bá ní fọbọ́ mo lè máa ké. Èmi ní last month láti ibi tí mo ti ń bọ̀ mo tún gbé ta. So wọ́n ṣẹ́kùn wá tẹ́ pé they always annoy me. I don't have a choice. But I'm a set up kitchen ọkọ mi bẹ̀ pé káwọn ra washing machine tó ó mọ̀ nǹkan tí mi like. Dishwasher, sorry. Èmi ní gbà kò ní jẹ́ kí n train àwọn ọmọ mi bí mo ṣe fẹ́. Èmi ní mo sọ pé mi ò mọ̀ nǹkan tí mi tó yẹ pé bó o lè fi mí sí kitchen 24 hours. Tí bá wà ní mood rẹ̀. Kò sí èbú tí woman yóò bú mi torí Yomi Fabiyi tán. But èmi jẹ́ tó ń ṣe ìgbà ẹ̀mọ́ ni not a proper apology. No. Wàá ojú wa máa kojú lágbára Ọlọ́run. And I will bring him where pé nígbẹ̀wù dání bíbá. Ẹ pé nígbẹ̀wù dání. Because ó ní láti pé nígbẹ̀wù dání lójú ẹ̀. Ara nǹkan tí social media máa ń build sọ́kàn èèyàn ni. And you might be a very lovable person, but the way you treat people. Àwọn tí mo like jọ wọ́n ingrate, àwọn tí wọ́n rántí ọjọ́ kan láti fi tẹ ojú ẹ̀ mọ́lẹ̀ láti fi disgrace mo máa wò wọ́n bí ẹranko bí màlúù. Tiger sì dà ṣe bí lion king ni tiger tiẹ̀ ṣe máa wọ́n bí màlúù. Àwọn tí wọ́n kì í rántí orí ọjọ́ kan, I don't like them at all. So gbọ́n tó bú mi ọkọ mi torí Yomi Fabiyi a máa ríra ní Germany. Àmì ìsọ́nìta máa gbé ọkọ mi lọ bá pé yá pé nígbẹ̀wù dání. Wo látòkè délẹ̀ wo bó ṣe sígbọ̀ ó yá pé nígbẹ̀wù dání. Láti kò tí social media máa ń dálẹ̀ ni. Tọ́wọ́n ọmọ wa bá wá ṣàn pàdé ara wọn lọ́la ńkọ́. Kí lẹ fẹ́ ṣe sí? Àbẹ́ mọ̀ pé àwọn ọmọ bíbá yìí tó bá ṣe engineering course tó bá fẹ́ lọ fún stage àbí ṣe internship lẹ máa ń pè lọ́dọ̀ yín. Ó máa ń Australia at America ló máa ń sábà rán North America ló máa ń sábà send wọn lọ. Tó bá pàdé ọmọ ara yín kọ́. Tó bá pàdé ọmọ ara yín kọ́, tó bá pàdé ní school, tó bá fẹ́ra tó bá di pé who is your mommy? Tẹ́ wá pàdé ra yín pé tẹ́ ti jọ gbéra yín ṣépè. Tẹ́ ti jọ búra yín, tẹ́ ti jọ ṣorí burúkú. Ẹ jọ ọmọ mi ẹ má pàdé àwọn tó yẹ pé ẹ má lọ pàdé Aliona ẹ má lọ ṣe o. Because a máa really ṣe family, a máa ṣe meeting. A máa ṣe dọ́dọ̀ ọba gan. Torí ó gbọ́dọ̀ assure mi pé àwọn ọmọ mi save. Because àwọn kan ti wùwà kan lórí social media débi pé fake, a lot of things they will fake. Then you ní antidepressant tó yẹ pé show lẹ fi ń pa depression. Ayé yín ò wùyàn o. Ayé ò ṣì lẹ ń gbé. Kẹ́ sáré sit. Nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn. Wo mo fẹ́ wá buttress yín ni. Nítorí pé olórí burúkú ni àǹtí yẹn. Látàná ló ti bẹ̀rẹ̀ sí àwọn ọmọ yìí ọmọ ìwọ ló fẹ́ jẹ ń bẹ̀. Ọmọ ìlú ìbò ló fẹ́ jẹ nínú ara àdáadẹ́ ṣe láì kí ló kọ́ títí wọn. Àwọn movies yìí yẹn àwọn movie yẹn kíní kan ṣèbọ́là ni máa sanwó cover lẹ́nu. Tó ṣùgbọ́n bá tutù lọ máa tún cancel ẹ̀. Ó dìgbà tá bá tutù kí ló dé tí mo ṣe fẹ́ wo behind the scene àwọn ọmọ mi love Jennifer. Bó ṣe ti gbọ́ pé ó ṣe behind the scene ọbẹ̀ ẹ̀sìn nìkan we watch this I really want to watch it. Ó ní fíìmù ẹ̀kan tí Gabby really fẹ́ watch again. Ó sùn lọ in the process. Mo ní òkè tá bá sanwó cover we can check tó bá ipò ti wà ní cover wá wò. Wọ́n lè get over Queen Latifah. Àwọn movie tá a máa fi ń ṣe movie night kò ṣe pé teen wa ni. So kí lẹ́yìn ìyá ń jà nítorí celebrity yẹn fún? Kí ni nǹkan tẹ́ ń jà lé lórí? A lot of things wà tẹ́ lè sọ. Half of àwọn ìyàwó lé Nàìjíríà wọ́n lọ́wọ́ àwọn kólóòsù. Wọ́n ní rate HIV ní Houston. Àwọn yìí tẹ́ àwọn ọkùnrin Houston wá ń doyin mọ́ Nàìjíríà. Ẹ lọ ṣe HIV test. Gbogbo ọ̀rọ̀ yẹn wà lẹ́ jẹ́ ká rí sọ. Ká rán àwọn èèyàn létí pé gbogbo àwọn ọmọbìnrin gbogbo wọn ló ti wọ̀n kólóòsì o. Àwọn ọmọ yín tó lọ wà ní school wọ́n ti lọ fi gbogbo owó school ra PC gbogbo wọn ló wà lórí streaming kí nítorí Pella. Oríṣiríṣi ọ̀rọ̀ pọ̀ tó yẹ ká sọ ẹ jẹ́ ká sọ̀rọ̀. Bá wa tap wọn like àwa náà dẹ̀ ti lọ bí iṣẹ́. Wọn like àwa náà dẹ̀ worry.
wà wá ń sìn wọ́n mú máa bòpò ni láti ilẹ̀ láti Facebook ni èèyàn kò bá mi ṣe ọkàn mi rí mi ò kan rè mi èmi tó pé mo máa ń kórè ara mi ọmọ mẹ́ẹ̀mà ni mí tó bá bá wa sọ̀rọ̀ gangan ló fúẹ̀lì nǹkan tó ń ṣe wá ó bú mi lánàá mo ti gbàgbé òsì lọ́rọ̀ wa ó sì ríǹgì ní brain mi ẹ má bínú stand yẹn ó ti pẹ́ ìyá ti jẹ stand yìí lọ́wọ́ mi stand yìí ti omi àti ẹ̀ ló bá ń ṣe anniversary yẹ kí n máa ṣe anniversary òun náà bó ṣe ń yí ó yẹ ká jọ máa ṣe anniversary ó dẹ̀ fine wọ́n yẹ pé ó ní kìíní microphone ó níná ó dẹ̀ tún ní kìíní stand ó ṣe pọ̀ ni. So long story short May ni mi ọmọ May ni gist mi náà torí ẹ̀ ló ṣe rí pé she no dey forget things. If you think I don't see you, I see you, but gbogbo kìíní akọ̀fin rọra wa létí pé ẹ má misbehave mọ́ ẹ̀yin ní kọ́kọ́ lẹ́ ń lo social media space ẹ dẹ̀ má gbé àwa blogger ṣe pé mọ́ àwa kọ́ la rọ́ yín pé tẹ́ bá ti rí views báyìí orí yá wa máa spark ẹ dẹ̀ rọra máa pẹ́ lórí live àtàtàkì lẹ́ fi ń ṣeré ẹ rọra máa jòkó for hours àtàtàkì lẹ́ fi ń ṣeré ẹ jẹ́ máa sá sí àtìyín ẹ tó bá ti ń ṣe chat ẹ máa walk around kẹ́ máa ṣe báyìí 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 kẹ́ ẹ lọ register gym ẹ̀yin jókòó hours láti ilẹ̀ bí ń ṣeré a ti sọ fún yín sìn lórí coins lórí after I finish my chat I see $50 see £50 kò lè rán o àwọn tó wà Nàìjíríà ló pay o kò lè rán o tó bá délẹ̀ tó kò lè rán láti ilẹ̀ fi ń ṣeré o research ló sọ o so ìdẹ́ máa jókòó for etí àmì yẹn for nobody is gifting me gift yín ò lè rán o. They have nothing. No, they have something doing. Some people will come back for more. Some people on their off day. Some people they are at work. They will put it on for depressed people to come and use the antidepressants. Show you. But when you chat, because you mo lano. Half of them don't want to depressed people anymore. Because me when you to ma worun Funke Akindele. Let me call her name now. To ma wo so. Abi was hard work. Iyabo Ojo lórí Arinzo. Everybody ló gbọ́ iye tó ná. One simple classy expensive premier jẹ́ ká rí gbogbo aṣọ tó wọ́n èèyàn wọ̀ ayé mà ní ká o tó máa wá sọ pé kó àwọn ọmọ yẹn jábọ́ báwo lẹ ṣe ń sọ̀rọ̀ rádaràda lórí ọ̀rọ̀ lọ́rọ̀ tẹ́ máa ní ìgbéraga ìbẹ̀rẹ̀ no everybody ló ní policy mi ní kí ẹ mo sọ èmi ò ní kí ẹ ó dẹ̀ lè tún kí mi kí má dẹ̀ lóhùn. So all of us can be both of them. You can't say because they are celebrity, they shouldn't have feelings. No. Nǹkan tó ń worry mi nìyẹn pé kíní yòókù yẹ kó fàjà láàrin anybody. Ẹni tó yẹ kí gbogbo wa tiẹ̀ máa sọ fún pé à ń pity gongongongongongon ní Ìyábọ̀ Òjó pé premier láti bí premier ló máa ti mọ movie tó máa trend a week to ọjọ́ tó máa wọ cinema. Oh my God, ẹ káàárọ̀ o king láti ọjọ́ premier ló máa ti mọ fíìmù tó ó gbọ́dọ̀ máa aṣọ ó ìrájú party bloggers tó wà ńbẹ̀ ní ẹlòmíì ọjọ́ yẹn ló ti di party blogger tó lọ ṣe logo tó rí opportunity láti ṣe lot of videos ẹni tó yẹ ká máa pity ní situation yìí gangan ní Ìyábọ̀ Òjó pé premier is reason for more reason premier ni ìfẹ́ tiẹ̀ lórí social media apart from láàrin àwọn dignitaries colleagues àtàwọn tó yẹ pé wọ́n kí ló dé tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ náà ẹ fẹ́ kọ́ àwọn èèyàn bá Ìyábọ̀ Òjó ṣe mọ́ ni pé every time controversy ló surrounding no kò sẹ́ńbọ̀ tó really ní ògo irú nǹkan bẹ́ẹ̀ yẹn no it shouldn't be every time ẹni tó yẹ ká máa pity nìyẹn ó yẹ ká gbé ẹ káàárọ̀ grandpa ó yẹ ká gbé every other thing sẹ́gbẹ̀ẹ́ kíyàn bá ẹ woman yìí gbé bá ṣe gbé àjàkájù sórí. On my page alone on Facebook, Àjàkájù èló ló gbà lọ́wọ́ wa pẹ̀lú support of a lot of people. Over 400 and something thousand. Queen Latifah over 600. Nǹkan tó yẹ kí everybody máa ṣe nísìnyí yẹn because eléyìí tí ẹ need the urgent attention. You need to see how people are instigating other people not to start hating that woman, not to watch. You don't know Ìyábọ̀ Òjó. You don't know Toyin Aimaku. You don't know Funke. Apart from nǹkan tá à ń rí yẹn
So you will tell me I'm a bad person torí mo burú dedere ma nu ti mi. Anybody need láti sọ ma sọ fún èèyàn pé any burú mọ́ èmi ni mo ń jẹ́ bẹ́ẹ̀. And because I don't take nonsense, I don't take me mama mo kàn sọ ni and mama catch feelings. You don't know, I catch feelings immediately. But last year I started giving people first chance, second chance. Torí mo fẹ́ dàbí pé idiot ni mi every time. When me not feel bad, I be me nìkan ni. I throw people away like nah. Because Ọlọ́run mi ò kí n ṣọba, 1 go 20 enter ni lọ́rọ̀ lé ayé mi. But mo bẹ̀rẹ̀ sí ní fún èèyàn ní first chance, second chance, and now I will never do it again. You load the energy, I lower it, patapata ni. I catch feelings immediately. I know. Don't even tell me that. I know immediately. I love kia and I catch that feelings. Toba fi reciprocate. So kò le. So why ti gbogbo wa ṣe ń ṣe bí saint ta wá ń gbé ẹni ẹlẹ́ni ṣépè, te wá instigate. I off it ni. Kí ni wàhálà ní ayé tí màá fẹ́ lọ bed, màá ronú pa ẹ́. We call every day before, we don't call again. So be it. I call you like one time and I see your attitude. I don't call you again. You call me when you're at home, you call me when you're shop, you call me and you start calling me. Hello, come on, I don't pick your call. And that is me. We are still friends. Ibita ko je friends, tell you to switch lobo me. That is life. Kò ní sí problem. Kò ní sí ja. So people are the bad ones, oh. But because other be Biola Adebayo, so they want to portray you as the bad, especially what our very vocal and blunt by Orúkọ burúkú. Ọmọ ala ni dodo pon mi. Àwọn wèrè kan gba ta kiri ọmọ ogbodo yẹn wá bá wọn le to ro sí wọn níkùn ni. Táwo tí ẹ tí mọ̀ bí àti mọ̀ bí tó do wá. Àti odo báwo. Odo báwo. So ilé ayé yìí ò le. Ẹ má wá ọ̀tá kún ọ̀tá. Ẹ manage ọ̀tá titi yín. Téèyàn bá dé fẹ́ mú ẹ lọ́tá torí èèyàn tó ń bá ṣe. Tó bí kó má bọ̀, you are welcome. But ilé tẹ́ wọ́n gbéyàn ṣépè lórí ọ̀rọ̀ ẹfẹ́ bàdúrú budget 500 million. 500 million ma le la ń sọ pa lórí ọ̀rọ̀ kíni. Adúró pè yẹn wọ́n tó lè wà boast of 200,000 nínú account. The only achievement ẹlòmíì ní lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ níyìí tó lọ fi sọ̀rọ̀ káàkiri ó ní data. Ẹ dẹ̀rọ bí Ọlọ́run máa bless yín. Mo ye èèyàn tó ti ṣoríire látara pé òun kàn dá bọ́wọn parents ẹ̀ dá tọ́lọ́run rán àánú sí. I'm a testimony. I'm a testimony. You see, last year, last 2 years, this year, I mean, they saw enough. I don't get angry about things. I respect people's decision boundaries, and I momentate you got to le rogan lo man bí mi nínú because you got to mama ṣe to mama ṣe no man bring the fuck up in my tenure. Because you believe o le man ní choice, o le wà ní tight color, o le ní reason. Mi ò bínú because o le jẹ́ mi. Like ṣe gbẹ́jẹ̀ because not be yours. You know the analysis the colon show won't instigate evil ni. That's not analysis. Analysis, you have to go left, right, center, be able to talk about what has happened before. You know, they don't even know what they are saying. And any celebrity to know to untalo lobo láti lè pass message in social media should stop. Ejo, long story short, ẹ̀yin tẹ́ bá ní support tẹ́ fẹ́ ṣe Farinzo lórí page yín, ejo ẹ ṣe. Aṣọ tẹ́ bá lè lọ ṣaṣọ, ejo ẹ wọ̀ láti fi help àwọn èèyàn. Ẹ̀yin tẹ́ bá lè jókòó sórí page, iye tó kàn wo movie yẹn ó ti pọ̀jù. I cannot put people through forcing people to give us money to go. Tó bá jáyé 5,000 gbà yẹn. You know, 4,000, 3,000 ní cinema ti bẹ̀rẹ̀ tẹ́ máa fún wọn ní 2,000 kó fi ra popcorn àti mineral. Gbà tó yá pọ́n ní àwọn cinema kan ń ní 16,000. Everybody in different price. No, I can't be a part. I can't put people through that. I have another project coming up for kids. So if you want to help, send your mommy, your cousins, give them as birthday gifts. Let them go and watch. The only support I can do on this is to use my mouth to say it and give 1 or 2 widows 10,000
10,000 each, abi 12,000 color wo. But to people who truth, no, I won't do that. Torí mi ṣe Ramadan Tony, come má lọ sọ page mi kó pé di charity kìíní náà ó ti súnmọ́ra jù, ó ti súnmọ́ra jù. I'm going to work o, mo ń wo time, but màá sáré wo nǹkan tẹ́ sọ yẹn. Ẹ jọ̀ọ́ ẹ lọ jòkó ara yín jẹ́. Wèrè, ta ni mo tún kọ́kọ́ rí ìtorí Ọlọ́run? Ta ni mo tún kọ́kọ́ rí? Wọ́n lè jọ léṣù papọ̀ ni, ṣùgbọ́n wọ́n ti ń jà torí pé bó ṣe lọ́ papọ̀ mọ́ fún kẹ́yẹ ìyá ẹ̀ṣin máa jẹ́ ọjọ́ máa ṣe kà fún àwọn láìpẹ́ yìí. Ẹni kẹ́ farabalẹ̀ kẹ́ wá wo fíìmù ẹ lọ́ra popcorn. Báwo méjì ò ní fúnra wọn jẹ? Àfi tó bá yẹ pé àjẹ́ ẹ̀kọ́ ń lejò kan lọ, ó sọ pé yẹ́pọ̀ ní yẹ pé o, sọ pé yẹ́pọ̀ ti láàmà jà. Tó bá ṣe wèrè máa ń rún ẹ o, wọ́n lè máa jẹ́ tù fún yín. Wọ́n mọ̀ dájú ni pé tóyìn tẹ́ pọ̀ pé kò ní fún jẹ́ yẹn wọ̀ gbígbá. Wọ́n bá ẹni ṣùgbọ́n ṣe àwọn méjì because ní ti rí adé pé ẹ máa gbọ́ gbogbo ìdíkù kẹ́ ẹ ṣe yẹ kò lè dùbọ̀ tó ìlú. Mo lè máa wẹ̀ ẹ́. Ìyàwó yẹn ti ní pọ́blẹ́mù lọ́dọ̀ tó ìlú ṣe wáyé. Bó ṣe máa ṣe kà fún kó máa dúkò tẹ̀tẹ̀rẹ̀ kó máa kú kó máa pa. Ọ̀gbìn mi tó yẹ ká Fúnkẹ́ tó yà bí Fúnkẹ́. Fúnkẹ́ ti gápa rẹ̀. Ókè wọ́n yà pé wọ́n ní sàwáwò wọ́n ní sẹ́ẹ̀tì. Tàwọn tó yẹ ò ṣe sẹ́ẹ̀tì yàtọ̀ Fúnkẹ́ ó jù lọ. Ayé àfihàn ó jù lọ in always. Ṣùgbọ́n pé ìwọ lájọ́ wà kápọ̀ lájọ́ wọn fún Fúnkẹ́ ìtẹ́lẹ̀ suddenly o tún wá padà bí wà àti Fúnkẹ́ wá nira ikú ẹjọ́ ṣe prayer ẹjọ́ ṣe fíìmù papọ̀ níbo ni kò ń wà o ti mú òun pa mo fọlọ́ bá búra mo mọ àwọn mo mọ wọn dámúra wa dáadáa ó máa jẹ gba lọ́wọ́ tó yìn yẹn kò sí bó ṣe fẹ́ ìdìbò ìfẹ́ mọ̀ tó fẹ́ ṣe ó kò ṣe ó lè má jẹ lọ́sùn yìí o ó máa jẹ láìpẹ́ yìí ó lè ti máa bá Fúnkẹ́ lọ gbogbo ètí Fúnkẹ́ lọ ẹ o bí o lè tọ́ yáwó ìlànà kú yìí o wọ́n máa yìn fúnra wọn jẹ ó lè máa padà kó bá wù mí yẹn náà ó máa padà kó bá yẹn máa padà bá yẹn tíjà yẹn bá máa fi heavy ẹlọ́ra popcorn kò gbá làwọn méjèèjì in combination wọn lọ́wọ́ Lizzy dé level tó fi dé yẹn so ìjà tí Lizzy ní àkóṣe ìyàwó nìkan ló face ọ̀la pé ó kọ̀ wípé yẹn bọ́ sẹ́gbẹ́ pọ̀ ó mọ̀ báwọn méjì lòún fún jẹ papọ̀ ṣùgbọ́n ẹ tó yà wèrè jù Lagos kò sẹ́ tó yà wèrè tó yìn o ẹ má bẹ́ẹ̀ o ẹ má ẹ tó. I raise my case. Not this morning. I will come back. Agent told you to Yomi ti ya wèrè. Yomi ti mad. Ẹ ṣe bí pé ẹ̀gbọ́n nǹkan tó sọ. Ewu bọ́kùnrin ṣe ń ṣe. Ṣé kò níṣẹ́ ni? Priscilla. Always misunderstood, always blame, even when she's not the one in the midst. Since Arinzo's announcement, can't you see the pattern? A lot of drama back to back. Just for one him, ruin a plan, put one stronger, no, ruin a plan, but God's stronger than man. And this movie will sell in Jesus' name. And me, when she's quiet, they twist her story. When she speaks, they get angry about the truth and still twist the story. Or Jailer don't know for me copyright. All in all, a good art always wins. The return of Arinzo always a masterpiece. Already a masterpiece. And no matter how they gather, if the gathering is not of God, they will fail. Don't you see, Love Cosme, don't you see the magnitude of people that showed up for the movie premiere? If she was a bad person, you think people would show up and support her? Question mark. Exactly that. Just show how she showed up. Support people. Lastly, if you look at everything clearly, you will see that most of the time she gets dragged is because she's always fighting people's battle offline plus online. But when it's time for them to fight for her, what happened is the
what happens is that they go mute. Live. At Oata Gimame, your fans and JP love you. Never change who you are, though, and continue being you. Yeah, you know, I guess that's why God kept blessing you. Truth will reveal itself eventually. And as for Arinzo, it will sell. What is Talagba? April 3rd, we are coming out in full force. No restrictions. Tọ́mọ rẹ kó lè fún ọ nísìmí o. Tọ́mọ rẹ kó lè fún ọ nísìmí. Ẹ wo bọ́mọ ṣe fight back pẹ̀lú ọ̀rọ̀ ọpọlọ. Ẹjọ́ ṣe get message, ó dà pé mò ń ka fúnra mi ni. Mo wà selfish. Ẹjọ́ tó lọ mò ń lọ bí iṣẹ́. Mo wà selfish. Time tó yẹ kí n wọ bedroom 2 minutes time. Facebook, I have to say goodbye now. Ẹjọ́ ẹ má bínú. Mo lọ bí iṣẹ́. Ṣé gbogbo ka bo bí pé but anybody will need analysis lórí ele. Ẹ wo bó ṣe fight to pass message. Ẹ̀yin tẹ́ tí wá ń jà kí lẹ fẹ́ sọ. Kí lẹ fẹ́ sọ? There's a lot of message ní middle ṣe third paragraph ní third paragraph yìí. There's a lot of message níbí báyìí. Excuse me. Ibi third paragraph yìí ẹ túká ẹ kà ẹ túká. Ẹ dẹ̀ ti jà ẹ ti búra yín ẹ ti ṣe ẹ ti mọ̀. Because for me, I will teach. I will watch and my family will 100%. Má bínú ojú mi ò dá so. I'm a manage. Ẹjọ́ ẹ bá wa lọ wo Arinzo ẹjọ́. Ẹjọ́ ẹ bá wa lọ wo Arinzo. Ó yẹ kí Arinzo bí gbogbo àwọn tó wá premier yẹn. Bó ṣe múra tó fine. Ọjọ́ wo lẹ ti rí premier tó wọ́n go all out láti òkè délẹ̀. Àtọwọn ọkùnrin go fashion kini wọn top notch ẹ jẹ́ kó wọn fashion blogger rí ṣẹṣẹ. Fashion blogger ó lẹ́rí tó ti blog àwọn aṣọ yẹn. Jẹ́ kó rí ṣẹṣẹ. I almost editing no easy. I almost wanted to do fashion blog pé ká tiẹ̀ fi distract kini, but I don't have time. Time yóò sí. O gbọ́dọ̀ kọ́kọ́ lọ select gbogbo aṣọ yẹn. O gbọ́dọ̀ kọ́kọ́ wo detailing. O gbọ́dọ̀ kọ́kọ́ lọ mọ̀ pa celebrity tó máa sán pa top 10 yẹn. Iṣẹ́ àwọn ṣe blogging kan wá tẹ́ pé mi ò lè bá wọn ṣe o. Ó gba ọpọlọ ó dẹ̀ gba time. Wà á ṣe wá kọ kalẹ̀, wà á ṣe wá edit, wà á ṣe wá ṣe video, wà á ṣe tún wá padà wá ṣe finishing editing yẹn. Mo pé wo ẹ jẹ́ n filẹ̀ fún wọn tó bá máa fi tọ́sẹ̀ kan àwọn tó máa ń ṣe fashion blog wọ́n máa padà ṣe wo aṣọ kìkì. Best dress níbẹ̀ yẹn ní ọjọ́ yẹn ká má parọ́ ká má jalè ká má ṣe anything. Simple, classy, and she still looks expensive. And òun gangan beautiful oni Mercy Aigbe. Ká má parọ́. Jẹ́ kí a lot of things trend. Tí premier bá trend pẹ̀lú àwọn tó wá síbẹ̀, movie yẹn máa ṣe bó ṣe fẹ́ lọ cinema lọ́la ńsìn. Ó sì máa wà lókè. Instead, wọ́n tó yẹ pé wọ́n ti already wà ńbẹ̀ ló wà lókè. Àwọn yẹn gangan ló yẹ ká kó ṣe ẹ̀yin ló yẹ kẹ́ tiẹ̀ wo woman kẹ́ wo ṣe láàánú kẹ́ pity ẹ̀ before the premiere. Àwọn àjọ kò ṣàjọ. Gbà tó ń ṣe movie lọ́wọ́ ẹjọ́ oríṣiríṣi. Gbà tó ń kọ story lọ́wọ́ ó ń lọ sí Abuja lọ ṣe ké. That is not nice. Èèyàn kò gbọ́dọ̀ máa go through so much. That's not good. That's not good. Ọmọ kan tó gbé orí iṣẹ́ owó Naira Marley ló ń jẹ. Naira Marley dey chop iṣẹ́ owó ẹ̀. Tọ́mọ bá ti kọjá 18. Àbí mo parọ́ even Islamically ó ní kó ọmọ máa gbàwẹ̀ láti 10 tó believe pé ó ti ń gbọ́n. Tó bá ti ń wọ age tó ti ń wọ puberty age ó ti ń gbọ́n. But kò fẹ́ own up fẹ́ anything tó bá ṣe níwájú Ọlọ́run 18 years old ni. So ẹ wá wo gbogbo atrocities Naira Marley láti ìgbà tó young. TDC tó bá wá ń backfire ṣé àwọn òbí tó jẹ́ pé àwọn ọmọ wọn jẹ́ victim gbogbo story tá gbọ́. Do you think ẹlẹ́dàá wọn lọ sùn ni? If you don't know, some of us, what is keeping us abroad here, this abroad that we are, is our children. Kọ́lọ̀ má jẹ́ kí kó jẹ́ ìpín gbogbo wa. N ti mọ̀ pé stand yìí ó máa jábọ̀. Kọ́lọ̀ má jẹ́ kó jẹ́ ìpín gbogbo wa. Kó wá tó time tó ní láti sinmi. Kí ọ̀tá èèyàn wa máa dààmú lórí ọmọ. Ẹ ti understand? So ẹ wò bí ẹlẹ́dàá wọn yẹn máa sùn ni. Àbí woman tó jáde pé àsàlátù
lọmọ òun ti lọ ṣàgbákò Naira Marley. And you think it's because Iyabo Ojo sọ pé ó fẹ́ mọ̀ nǹkan tó pa ọmọ. Ìtara ọmọ ni. And because ọmọ almost jẹ́ victim. Tọ́mọ yẹn bá jẹ́ kíní kan, a máa ti gbọ́ story àwọn kan máa ti jáde. Can you buy gbogbo conscience gbogbo ọmọ Nàìjíríà ni? Ṣó èèyàn lè buy conscience àbí truth gbogbo èèyàn? You can't buy. Only èmi ṣe draw for a year and 3 months to see bóyá gbogbo story tó ń sọ pa Wùmí o ẹnìkan tẹ̀ máa jáde àbẹ́ni kíní kan máa leak àbí photo kan máa jáde àbẹ́ni kan máa ní story pé mo gbé sùn mo bá sùn mo ṣe kíní kan rí kò sí. Ẹ wá lọ ń gbé picture bí tó ti múra tó ń lọ club àwọn ọmọ yín nílùú òyìnbó ń lọ club ni àbọ̀ àwọn aṣọ tó àwọn ọmọ yín máa ń wọ̀ ní summer nílùú òyìnbó kò worst ju aṣọ tó ń wọ̀ lọ sí club ní Nàìjíríà lọ. Ẹ wọ́n ṣe wá dẹ́pọ̀ ọmọ yín tó wà nílùú òyìnbó wọ́n wà righteous àwọn wà entitled sí gbogbo lifestyle àwọn tó wà Nàìjíríà taboo ni fún wọn. Oh no, ẹ jẹ́ ká máa mú 1 + 1 2 + 2 together. Ọmọ yín nílùú òyìnbó they do worse now. Tó bá di summer ṣe èmi ìyá yín gan èmi 38 máa ṣì náà sà máa ṣì kọ́ọ̀dì lọ́dún torí last year báyìí birthday ọmọ mi ò tẹ̀ jẹ́ kí àti one or little breakdown kò jẹ́ kí n lè flex muscle. Màá wọ mo yẹn lọ síta àti tí mo fẹ́ wẹ̀ màá wọ inner màá wọ top mi màá wọ sweater kí n tó gbé jacket lé ó máa tún di summer wàá tún ní kí n má show body kí n má kó ọyàn ká máa lọ nínú mọ́tò kí dájà lè máa wọ̀ ẹgbẹ́ bá ṣe mí nílé yìí pé eléyìí ṣé lè ti expire tó wà lẹ́gbẹ̀ẹ́ ti expire ni. Kó tó wò di má tètè wóyá Sam owó kíní ẹ̀ tó ń lo epo dúró re wà fi gbogbo nǹkan gbọ́n mọ́ torí mọ̀ pé ó máa fi style wò ní má má dá pé the jealousy in me ó máa build but èmi gan báwo ló ṣe rí sí. You understand? That is how it is. Nílò ìṣòwò àti ìyá ọmọ ẹgbẹ́ ẹlẹgbẹ́ mi kan tó ti mu ṣíṣà gẹ́gẹ́ ní láti ẹ̀ ó máa mu gbó. I don't understand. Èèyàn wà pẹ̀lú musician. You expect nǹkan tó unexpected ni. Bóyá mú ibi tó sọ pé ti ń bá sùn. Ibi tó yẹ kó ti lọ ṣe runs ẹnìkan tó ti fẹ́ rí ẹnìkan tó kò sí kankan. Personal investigation tèmi ṣe. If you have that Wunmi as a daughter-in-law tó dúró ti ọmọ ẹ ò lè go wrong ọmọ ẹ ò ní lè do without ẹ. Personal investigation tèmi ṣe ó ní so much belief nínú Mohbad débi pé kò kí ẹ láti dúró time tó máa ṣorí kò kí ẹ last kọ́bọ̀ ẹ gbọ́ tó ní 200,000 ló kó lọ fún agent láti bá process Mohbad ló kó fún kó fi lọ sí studio. Bẹ́ẹ̀ story bẹ́ẹ̀ ẹ jọ kí ni ẹ̀ṣẹ̀ Iyabo Ojo I don't understand for me it's because I have to talk about what is trending. I don't need to carry anybody on my head to be neutral as a blogger. Ni mo ṣe kí n really sọ̀rọ̀ too much but abanika ma so a lot of things tá mọ̀ àti tó evidence in that by personally people will just anywhere you see that Wunmi you will just hug her. Wà hug ọmọ yẹn. Àwọn kan wà wọ́n ní láti bẹ̀rẹ̀ láti kékeré. Ọkọ mi dé láti bí iṣẹ́ ní jọ̀wọ́ ló ní kọ́kọ́ máa ṣẹlẹ̀ ń bí ṣòun pé kí ni gbogbo ilé òun gbọ́dọ̀ délé sọ tó anybody bàbá òun try pẹ̀lú àwọn girls òun méjèèjì òun máa yìn mo ní o fẹ́ yìnbọn bàyàn ní ìlú èbò kí ló ṣẹlẹ̀ ó ní kan náà wọn arábíṣẹ́ ló bá ń gbà tọ̀ntọ̀ Sam kí òjò kó fún òun láyè òun fẹ́ òun máa ṣàbúrò òun èní ni wedding òun ní ìwọ ọmọ 23 ọmọ ọdún mélòó làbúrò ẹ̀ ó ní 20 ó ní kí ló ṣẹlẹ̀ kí ló dé tó kò lọ sí school ni ó ní ó ti fẹ́ ṣetán school ojú ó ti fẹ́ ta ló fẹ́ wọ́n ní age mate ẹ̀ náà ni wọ́n ti ń fẹ́ra wọn láti 13 years old wọ́n ti mọ́ra wọn tó ti máa ń múra wọn dání ládùúgbò títí fat kọ́ọ̀sì kan náà lọ́jọ́ wà ní yunifásitì tó ń ṣe ọ̀dẹ̀ náà wọ́n ti lè dá dúró wọn fẹ́ má rí ọ̀dẹ̀ lọ fẹ́ lọ bí wọ́n ní 20 ó ní yá lọ múra òun á cover ẹ̀ máa lọ ní wo kò ní forgive òun obìnrin ní títí àbúrò ẹ̀ ọkùnrin náà 20 wọ́n ti má rí báyìí wọ́n ti jọ ń gbé in fact wọ́n lọ sí tìmí jìnnà sí family ni wọ́n dúró sí gbòòrò Paris wọ́n lọ sí tìmí 20 years wọ́n ti má rí ẹjọ́ wọ́n dẹ̀ ti mọra wọn ti pẹ́ ṣé wá rí ibi tí wọ́n sì lè stop wọn ni pé màmá àti bọ̀bọ́ yẹn ó kú bóyá bàtọ́ ló wà 17 àbí 18 so àwọn family yìí náà wà lára wọn tó yẹ pé wọ́n ṣe bí ìyá àti bàbá fún ó tún wá jẹ́ kó wà closer kó relationship wọn deep oye ó ti marry o
òkè náà máa fi ṣe ẹ̀yẹ ni pé ìgbà tábù ẹ̀ wá máa rí kí ni wọ́n wá ń ṣe ó ní láìfù tó choose ni òun ò tí ì travel òun ò tí ì lọ gbogbo ibi tó àwọn mate òun lọ ojú òun sì wà l'Amẹ́ríkà ó ní colleague wọn kan tó ṣe kíní data analysis kan kíní kan ó ṣàríṣẹ́ ó ní plan òun náà nìyẹn kóun lọ experience world marriage làbúrò òun fẹ́ experience ẹ jẹ́ ṣé máa kà yẹn ni wọ́n máa pa yẹn ẹ wà ìgbà tó ti náà tí lẹ́mọ̀ ìgbà tó ti máa ṣúkúlù bọ̀dì déédéé lóyìnbó àti kíní lọ ti máa fi abẹ́rẹ́ birth control lọ́wọ́ majority àwọn ọmọ tẹ́rí tó wúwú ní 17-18 years ṣe bí abẹ́rẹ́ birth control ló jẹ́ kó wúwo ṣì ẹwẹ́ mẹ́ẹ̀ká máa tú di ẹ̀yìn ìyá lò ẹ mọ̀ kí mo wọ́n nìyí ní last chat mi mo ti pẹ́ ẹ mọ̀ kí mo wọ́n nìyí ní last chat mi ẹ̀ gbọ́rọ̀ mo ní ẹ má jẹ́ kí n tú di yín ayé gbogbo wa kọ́lọ́ ló bá wa show home and abroad o tọmọtọmọ parenting ni ti ń lọ wá perfect lẹ́yìn degree táwọn ọmọ wa ní right age a lot of things máa rọ́ǹgì ẹlòmíì ò mà ti bu ọmọ ẹ̀ sọ̀rọ̀ ní 3 months tó fẹ́ rí mi sí ìyá ẹ̀ torí pé over controlling ó ti wà tired ó ti wà fẹ́rẹ̀ ṣọ̀rẹ́ ọmọ yín láti kékeré iṣẹ́ minder gàdé ní school ọmọ máa kúrò nílé 7 o'clock ó ti lọ dúró sí school kọ́wọn méjì ẹ̀ tó kù tó dé òun ló máa last kúrò ní school torí pé ẹ̀ ń ṣiṣẹ́ ẹ má máa yẹ ká túdì ara ẹ máa fọ ọmọ tó wà Nàìjíríà lẹ̀ ayé àwọn ọmọ mi tó wà Nàìjíríà máa bẹ̀ẹ́ tà ayé yín rádaràda ẹ jẹ́ wà ní 50-60 ẹ̀ sì lọ ń ṣiṣẹ́ full hours no ayé yín dání èmi á ní ọmọ irọ́ ni ayé yín ò dá ẹ ń ṣe ọ̀rẹ́ àwọn ọmọ yín láìfù tẹ́ fún àwọn ọmọ yín nígbà yẹn táìmù tẹ́ fún wọn fún ara wọn wọ́n ẹ má tọ́ ọ bọ̀ mí lẹ́nu o ok ẹ jẹ́ máa lọ bí iṣẹ́ Sister Becky ẹ káàárọ̀ ọjọ́ mi ọjọ́ rẹ̀ ẹ jẹ́ máa gbàdúrà fún mi kí n ṣáà máa jí láàárọ̀ báyìí torí olóhùn òṣì ní mí a máa ń pẹ́ sùn ẹ jọ̀ọ́ tó ẹ bá mi fi sínú àdúrà God bless you Reina I see you my beautiful sister God bless you Kenny nice day bye báwo mo ṣe fẹ́ wẹ̀ completely by tí mo ṣe fẹ́ lọ wẹ̀ ní 10:35 lẹ́jọ́ òṣì fi 2 hours rojọ́ dáadáa ọmọ ẹjọ́ òṣì wo náà lọ́rùn pẹpẹ kẹ́tù ń bú pọ́ọ̀tì ń bú kẹ́tù èmi ò dàbí ẹ̀yin o èmi sì sàn I'm proud of myself ẹ lọ wúra yín nínú blog ṣì gidi ẹ fẹ́ kú lọ́wọ́ mi ẹlẹ́gbọ̀rọ̀ ni ìyẹn láìgbọ́rọ̀ TikTok turn me to celebrity.